analysis to the issues. We give you, the listeners, ample time to share your thoughts on the issues. Join us from 7:30 to 8:30 in the morning, Mondays to Fridays. For Paper Trends, a paper review show you can't afford to miss. Only on Midas Radio 90.5 FM. The weather is quite beautiful, and that's one kind of weather I love to do my activities in. I mean, it gives me that smooth feeling, that soft feeling. And you know, there's this calm that allows you to run your activities quite beautifully. Well, I hope it's not about to rain, because this could be very tempting. This kind of weather could be very tempting. And so for persons who are still home, I see quite a number of persons on the road, you know, waiting for buses, waiting to pick up the next available transportation means to get to their places of work. But some way, somehow, if you're home and you're thinking, you're doubting, you're checking, do I make this trip today? Please do. Because when your bosses start to question, I may not be there to speak for you. Well, that's on a lighter note anyway. So don't be deceived by the weather. Get up, get to do what you have to do. I know it could pour any moment from now. It looks like it. So that's to tell you that you have to get ready. If you have to get in with your umbrellas, whatever, your pullovers, what have you, do well to ensure that all of that is ready. I'm BUKOLA FORTUNE-OMOSOLA, welcoming you on today's edition of Paper Trends, the first this week, 23rd day of March 2026. Now, I'm sure that we have quite interesting stories we'll have to keep tabs on this morning, and that's what we're here for. So let's get straight into that. What stories do I have in Daily Post today? Presidency mom as Nigeria's tourism ranking sparks fears, anger. Disgruntled politicians importing bandits, hoodlums into Nigeria. Prelate Emeritus Kano Uche. Politicians are mentioned again. Who are the politicians? I think that's the next step. We've been hearing this for over a while now. And I think the next step will be, somebody should wake up and tell us. Is the presidency going to do us this favor? To tell Nigerians, what lists do you have? What are your plans in addressing this situation? I hope the newspapers will also bring back to mind what happened in Kwara yesterday. Though we hear positive result after that, but it's not over until it is over. Ozoro youth protest at Lagos Assembly demand justice. Some rape festival. What was that? What's the meaning of that? Well, that's one question I know you're also asking.
Okay, do I peek at Arsenal fans this morning? This is one thing I love to do, except I keep quiet and I just watch. But I will not be watching today. I think I want to throw jabs. I hope you're not an Arsenal fan. Are you an Arsenal fan? Okay, Timmy is trying to avoid that question. That's my studio engineer this morning, ensuring that everything goes really smoothly and that you enjoy Pepper Trends as you should. So he has avoided that question, and I want to believe he is. Okay, let me not assume. Carabao Cup final. Arteta under fire after Arsenal's 2-0 loss to Man City. Okay, some other stories here. Oshun 2026, Oyebamiji accord bicker over alleged presidential alliance. Tinubu was abroad drinking cognac when PDP fought military. Olawipo Hashim. 2027, Tinubu knows APC can't score 20% in free, fair elections. Olawipo Hashim. Low membership registration of Igbos may cost Peter Obi ADC presidential ticket party chair. Ex-Senator Abdulaziz Nyako dumps ADC months after joining party. Carabao Cup, you don't do that. Carragher slams Arteta over big mistake against Man City. What a mistake indeed. So when next is it going to be? Oh my God. Arsenal fans, well, we'll do this together today. State Police, Nigerian governors submit proposal to National Assembly. Quite impressive, do you say? Do well to let us know this morning. It's misleading. IGP denies disbanding all police units, squads nationwide. Okay, let me take you straight into Vanguard newspaper this morning. State police are starting with that. Governor split as insecurity worsens nationwide. 2027, we want to bring back the power of Kano, says Peter Obi. Okay, interestingly, the videos are quite everywhere on social media, so you must have been following that detail. But if you've not had a touch on that story, you can grab Vanguard today and see through the pages. It's right there. 2027, we want to bring back the power of Kano, says Peter Obi. Israel launches new strikes on Tehran as Iran takes aim at Gulf sites. And some more political stories here. Tinubu poised for landslide in Southwest. BTO DG. Now, we know who BTO is. Okay, Bomitin Jojo. Right. So, let's see this. PDP rift widens as Wike camp defies Cherokee, vows to hold convention. APC governors visit Tinubu, hold crucial meeting in Lagos ahead party primaries. Why don't we do Punch newspaper too? That's Monday, 2027 strategy. Makinde meets Kwankwaso as PDP reconciliation falters. Terrorism. Tinubu brokers French military assistance deal. Airlines under pressure after jet fail surges 100%. Do the travelers, do we have to pay for that? Well, that may just be a ripple effect. Now, this is a thing. We tend to look ahead, and that's where we bring our questions from. NAF to sustain air operations against terrorists, CAS. UK visit. History will be kind to Tinubu, Jimoh Ibrahim. Osime undergoes scan and arm injury. State Police. It's also here in Punch newspaper. Governors submit proposal for National Assembly review. Now let's see what we have here in the Nation newspaper. Makinde, Bala Mohammed differ on way forward
for PDP. Nigeria records $2.6 billion mining FDI. Elumelu urges sustained support for SMEs. Labour demands energy sector reforms. Wants power. Petroleum ministries merged. Let's take that again. Labour demands energy sector reforms. Wants power. Petroleum ministries merged. APC governors discuss zoning of party offices. President, governors step up war against terrorists. 10 discos got 0 megawatt allocation. 34 banks skill recapitalization hurdle. All right, we get straight ahead to this. AGN president backs UK, Nigeria Creative Roundtable and awards. Papa Jasco actor rebrands as Bondu Alaska. Okay, I hope I got that right. Now, well, I've not heard that. I mean, through him, so I'm not very sure. But I saw the story. I mean, probably late Saturday, indeed. So you know the drama that has been on with the management of the Wale Luka Productions and all that story. Yes, indeed, we have been following all of that. It's a whole lot to keep tabs on, honestly. But we do our best so that we bring you accurate information. 2027, Tinubu's second term will bring peace. Portable. Governor Adeleke hosts TikToker Pella in Osun. Okay, and of course the story, terrorists abduct 8 church worshippers in Kwara. Well, update says 3 have been rescued. Okay, that's sweeping the newspapers this morning, seeing hot stories that we have there. I mean, stories that should catch your attention, that you want to talk about. And so, paper trends this morning. We move to the part where we have our analysis. And I'll be bringing on my guest in a minute. So you stay with Midas Radio 90.5 FM. You're listening to Paper Trends, 7:30 to 8:30 a.m. Mondays through Fridays. Okay, now, just like I said, in a minute or thereabout, we have our analyst joining us today on Paper Trends. Good morning to you, Engineer Muyiwa Bayonju. I hope you had a fantastic weekend and you're all up for the week. Yes, I have a nice time. Good morning, Buki. Good morning to our listeners. Good. How are you? Very well, very well. I'm feeling beautiful this morning. That's great. Okay, so let's get straight to this, and I'll choose to, I don't know, there's so many interesting stories here. Insecurity, we'll talk about President's UK visit, and there's a particular story I want us to look there
to look up there, state police. Okay, let's start with state police and we can get into the other security or insecurity issues. Let's start with this I take from Daily Post. State police, Nigerian governors submit proposal to National Assembly. The Nigeria Governors Forum, NGF, has announced that it has submitted a framework for the establishment of state police to the 10th National Assembly. NGF's chairman and governor of Kwara State, Abdurrahman Abdurrazak, disclosed this during a Salah homage paid by 25 governors to President Bola Ahmed Tinubu at his Ikoyi residence in Lagos on Sunday. He said the move is part of renewed and coordinated efforts under President Tinubu to address the nation's persistent security challenges. The governors further vowed to strengthen coordinated efforts to tackle insecurity while advancing infrastructure development and improving socioeconomic outcomes for citizens in alignment with the administration's broader development agenda. On the issue of state police, discussions are ongoing among various security organizations led by the NSA, and the NGF has made its contribution. That document will be taken to the National Assembly to see how we can have a legislative framework for state police. Well, since the president appointed the new IGP and the man, got to work, it looks like everything is speeding up to get to establish the state police. How interesting are you finding this development? Well, thank you very much. Even though one of the programs of the ruling party is restructuring, local government restructuring, creation of state police, fiscal responsibilities, and all this sort. But to me, I didn't see it solving most of these problems. I didn't expect this. The state police may not solve what we have on our hands. The question we should ask ourselves is, what is the federal police doing? Don't we have federal police? We have National Security and Civil Defense Corps. Now, recently, Rangers, bush Rangers, or whatever they call it, farm Rangers have been established, and they were trained and harmed. But what has they solved? They have not been able to solve anything. I'm very sure that most of the governors that are very much keen in creating, establishing state police, they are not doing that because of their hidden intention. Because once the state police is under the direct control of the state governors, and we know what politics is in Nigeria, that becomes a useful tool in the hands of these governors in any of it, in election or whatever. So, to go after maybe probably their passive enemies, a situation where the commissioner of police is not taking instruction from governors. But this time around, whoever they call it, whether the head of state police or the commissioner of state police, now will be taking instruction directly from the state governors. And so that becomes a tool in the hands of these governors, and to use it for whatever, whether for politics, elections, or whatever they want to do with it. But then, you see, there are things that needs to be done, and we should stop deceiving ourselves. I said we put those things in place. There's nothing, if you like, go and create another battalion of soldiers, another battalion of Navy, another battalion of whatever they call it, armed forces. It will not still produce the result we have if what is going on is what is still allowed to go on. The saboteurs are still allowed to do whatever they are doing, free of charge or freely like that. And those that are sponsoring are still allowed to sponsor. Those that are benefiting are still allowed to benefit. There's no holistic overhaul and a real intelligence gathering to the effect of discovering who are those frustrating the effort of government. It's not that difficult. It's just that the saboteurs are many. It's not that difficult. It's just that those that are benefiting are many. And it's not that good, it's because now we have the fifth columnist in the system that is really frustrating the effort of government. And unless those ones are discovered, there's nothing you want to do. Create state police. Now, what has been the effect of Amamotekun in the southwest? Not that they are not trying, they are trying. But has it really produced that? Now, again, yesterday, the bandits or secret terrorists went to Andaikwa Church in Kwara and have brought a lot of people. At the end of the day, ransom will be paid and they'll be released again. So it's just a feature circle that people that people is just coming in and on. So the government really need to sit down and ask themselves or itself or whatever the question of the president should ask himself, did I really want to end this? And this question, if you want to answer it in the affirmative, then it will be at the detriment of his political ambition, which means that now you may make up your mind and say, well, what I want to do may cost me second time, but let me still do it for the benefit of Nigeria, so that at least posterity will judge me that this is what I do. But as long as we don't want to do that, and we will see value your second time ambition more than the insecurity, there's nothing you are going to do about it. Now, Buki, let me tell you, there's none, all of them, Nuru Ribadu,
Tinubu, all of them cannot tell me they don't know who is in charge and who are those sponsoring this. They can't say. They have a lot of good documents on their table. They released from different parts of the world. Releasing from recently Israel, the United Arab Emirates. Released from different places and say these are the names that we have. These are the people that are in charge. Will they tell me that they know those who are in charge? They know them, but because of politics. So at least even if they are not saying anything, Bago told us, the governor of Niger State told us that some of the things they need to do, they know what to do. But because of this, their politics. That's why they are incapable. Not that they are capable, they don't want to do it. So it doesn't matter what. How many days have US been? The US has been here. Though I know US that are here, they are properly gathering intelligence. That's right. It's as if they are not doing anything. Doing anything. US, they are so technical that they don't just come out through like that. They will do a lot of the underground work, and that's probably what they are doing here. But then even at that, we have some people also that are monitoring what they are doing. So because they are the one benefiting. Do you know the report that was given that is it 13 trillion now or 30 trillion that's gone into this insecurity? You know what that means? Now, let's look at this 13 trillion, let's audit it and know the amount that have gone into purchasing of arms or logistics or whatever for these armed forces, and let's see the amount of that same money that going into individual pockets. So now those people that are saying 13 trillion billions of dollars in this every year in our budget, you think they want it to end? They won't. And will the government tell us that they don't know anything about that? Now, what of those sponsoring them from outside? Will government say they don't know them? They know them. But what can they do about it? So these are some of the things. It's not about state police. State police is just a wishful tool that the government, and that's why most government, especially in this part of the world, in this our southwest, they are very keen. All of them, the six of them, they approve of it. It's only in the north that some people have become skeptical. But people approve because they know that yes, once state police created, yes, they now have power. Now immunity is there for them. Now police is there for them. Everything now is not there for them. They are in charge of the state house of assembly. They are in charge of the state judiciary. Now they are in charge of the state police too. Now they will just pack federal police one side. Those one will just be given to probably federal rules or federal offenses that they will be in charge for everything local. Then the government will now begin to use them because to their advantage. I'm quite bothered. I'm concerned because even in the newspaper this morning, we had the prelate emeritus, Kanu Uche, who said that disgruntled politicians importing bandits, hoodlums into Nigeria. And so we have heard this over and over again. We've had governors even say that these people who are behind this are just amongst us here. We've heard about the list given to the federal government at some time. We know this. People are talking about this every time. But what do we now do here if the current administration is not willing or is not coming out to tell us this and this and this? Okay, if you do not even tell us, if you do not give us their names, what exactly are you doing behind the scene to ensure that this stops? Nothing seems to be done. So how do we get on with this? It appears that we know who these people are. And when I say we, I mean the government. You know. So what's going on? What's left to be done? Do we hold on? Do we wait? What else do we see now? Unfortunately, Buki, what can we do? The law that we practice, you try anything, you do anyhow, you get anyhow, and that is it. And apart from that, unfortunately, true, most of the people here they don't know their rights. Even when we know their rights, we are afraid to say it. Unfortunately, true, our people have been divided along religious, ethnic, and political lines. So if you are not supporting this government because of politics, you are supporting because it's from your tribe. If you're not supporting because you are supporting because it belongs to your religion. So, and these people have to understand this, and that's what they are leveraging upon. So they are using that for us, and we too, gullibly, we are now doing that. Now, so it's like there's nothing we can do. But what we can do is what we are not doing, and because the democracy is not about the people. Now, if the democracy is about the people, our representative in the National Assembly will have known that our lives is more important than the money they are making there. But today in Nigeria, the money is more important than the lives of Nigeria. So, and that's why they don't care. More so that it doesn't happen to them. It doesn't concern them. So have you heard that one son of the governor has been kidnapped, or one family of the governor has been kidnapped? Or have you heard that one person of the minister has been kidnapped, or that of the president has been kidnapped? So because it doesn't concern them. And the country we operate here in Nigeria, one thing does not concern a leader, they don't care. So that's why we have dilapidated road, because they don't know whether it's dilapidated because of the car they are using.
That's why we have bad schools that are rain is coming to beat our children. There are some school children learning under the tree because their children doesn't go to Nigerian schools. So if it doesn't concern them, they don't care about it. Those that would do so. For as individual, there's one we can do as individuals. What will I be able to do is to tell our legislator and say, this is what is happening to us. Now, move a motion, do one thing or other, pass a law to the effect that you will mandate the government to do that, but because they too, they are part of it. So they won't do any of such. More so that I said, it doesn't concern them. So we are at their mercy, and I don't know what to do. But the truth of the matter is that Abacha said it shouldn't last 48 hours. That if it lasted 48 hours, the hands of government are in it. And I've going to go through I've seen examples of where it happened. It happened in Russia last year. Is it last year or 2004? 2024. When in Russia they are holding meeting and 3 terrorists entered the place and shot and killed 137 persons within 24 hours. Okay, all of them, the 4 of them were apprehended. It happened. We all know what happened to Khan, the killer of Khan. We all know what happened to the Trump when he was campaigning. That one that tried to assassinate him. All of this, how this happened, and within 24 hours they were all apprehended. Indeed. Yes. So and every other part of the world. So the truth, what I'm trying to say is that there's nowhere there's no this issue. There's nowhere there's no insecurity. But the response of government to it is what we are talking about. And that is what the difference between that place and Nigeria. The response time of Nigeria is so low. You can imagine the last time that it happened in Kwara State, it took 10 hours before any military, police, or anybody can come to that area. Can you imagine? What happened in Jangebe? What happened in the Dapshi? What happened in those places? Look at the response time. Now, even when they come, there's no engagement at all. They only come and tell and say they will not. Sorry, how many students are abducted? What happened to them? And that will be the end. You will not hear anything about it. Some terrorists bringing 300 motorcycles to take 200 students, and they walk from that place to the bush. It's not as if you are going 10 minutes to their drive, and there's no helicopter pursue. There's no helicopter to pursue them, or there's no individual to engage them. There's nothing. They just tell them, and they'll now be telling us stories. And still on this. Okay, please go ahead. Finish up, please. Yes. So you, at the end of the day, now you now begin to say. So, like I said, they know them. We have report. If apart from that, individual, there's somebody that said the former governor, the former governor of Zamfara State, that is the person, is one of his say. He said the one that they used to give money to go to the bush to give to terrorists. He said in the public domain, and he said they should invite him. That he's ready to testify. The man is still the Minister of State for Defense now. Now, if you have that kind of person as Minister of State for Defense, now what are you talking about? We have a lot of reports concerning the Vice President when he was the governor of Borno State. But he said there's something like that. What is there any investigation to that effect? Up to today, nobody has investigated who asked the security officer attached to that secondary school in Benin Kebbi. We asked them to leave 30 minutes before the strike. Up to today, there's no report. So we are only deceiving ourselves. It's lengthy longer like this because, like I said, billions and billions. I was listening to one of the reports from National Assembly when they say at that time it was 2024 or early 2025 when they say close to 500 billion or something dollars have been spent in security, and yet it's not going there. And all these chief of families have been coming to make themselves billionaires, and they will just leave the place, make themselves billionaires and leave the place. And so they are just paying lip service to it. So they have every power, they can do it. I told you, even some of us here at the higher institution level, we know that there are some things that our students can do in terms of projects. We have metal detectors, we have trackers, we have everything. Are they not tracking stolen phones? How are they tracking stolen phones? How is NFIU? Are they tracking illicit funds that are moving from one bank to the other? Yet you can't track the funds that are moving from foreigners into Nigerian accounts. So we can't. People are killing people. They are slaughtering people, and they are showing it on live like this. And they have IP address on their phone. They have MAC address on their computer. And you say we don't know where they are. Who are they deceiving? Some of us we have that knowledge to know that it is just deceit. Then we have drones. We have drones or manned drones that can take coordinates, that can take pictures of all these cells around the country, and yet we are not investing in that. So we are just wasting. At the end of the day, you give soldiers that are fighting 1,500 naira per day like a prisoner. Before we leave this discussion on insecurity, I want us to talk about this. Gunmen abduct 8 church worshippers in Kwara, 3 rescued. That's the story that we know about at this point. The development, I mean. Gunmen on Sunday attacked the Evangelical Church of West Africa, Ekwa Church, in Ifelodun local government area of Kwara State, abducting 8 members of the congregation. The suspected bandits stormed the church during Sunday service, shooting sporadically to scare the congregation. 3 of the abducted people later escaped from their abductors, leaving 5 to be rescued. Following the incident, the Kwara State Commissioner for Communications, Bonale Olukoju, tasked security forces and local vigilantes to ensure that the bandits are apprehended. Now, I thought there was an operation
this operation that was, initiated in Kwara State, I thought we made certain efforts to ensure that Kwara particularly is surrounded, just like you also had in some other part. I mean, 3 states, Kebbi, Kwara, and one other state. I mean, the latest, maybe not the latest instruction from the president, directive from the president, but I remember that 3 states, he asked that you had military surveillance or security surveillance in those areas. So how is it possible? Do we agree, well, that these people have a hold of Kwara State already, and anything can happen at any time? They have it. And let me tell you, these people have the best of intelligence. Don't forget I said they have a lot of people in government. Now, these are the people that probably some of them are the repentant Boko Haram or the repentant bandits that have been rehabilitated and put in the system. They are part of them. Then those that are sponsoring them, they are part of them. So even more than the intelligence organization that we have in Nigeria, this money have more intelligence than we can talk about. So now, even though you have a retinue of soldiers, the question is: are these soldiers? Is their allegiance to the Federal Republic of Nigeria or to their pocket? We have been hearing news of soldiers arrested, and we have been hearing news of soldiers that are even part of the clique, part of this gang, part of this group. Now, so if you say we send soldiers to that place, that's what, at the end of the day, now what would they be doing, or what are they doing? And like I tell you, even it is when that will go out that they will strike. So let me just give you this one. During the assassination of former Minister of Attorney General of Justice, BUKOLA, he has all his hates. But when they strike, when these streets, they say when they went to eat, so the assassin came and killed him. And they have four of them went to eat at the same time. So when they can just look at them and say, where are these people? Maybe probably they also went to eat or they want to rest and they strike. They gather a lot of intelligence. They are not. I think Nigerian people are just looking at them as unlearned, as fools, as whatever, I don't know. But they have a lot of insiders. They have a lot of people that are these coordinated groups that they are scattered everywhere, working with them, giving them information. So whatever government is doing per day, they relay it to them. So that is the reason. So the government is not even. To me, I'm not sure they are making any effort. And you see, even apart from all these things I talk about, let government show some kind of show an example for them. When 100 people say we are repentant, put 100 people to court, now let the court pass judgment, then implement the judgment for them. It will start as deterrent. But there's nothing of such. Now, they are now they know government that government is so gullible to that extent that they themselves will release people. We have 500 of you. We need people in custom. We need some people in Kenya. Go and say you are repentant. And they now come and say we are sorry. Some of them, they send them to the best training places abroad outside the country. They will bring them back and put them to them. They have been rehabilitated, not knowing that they are deceiving themselves. So there are lots of laxities in these things that it makes it practically impossible. All the operation, this operation, that, those who have operation have been carrying Borno State, they will have about 3 bomb blasts at the same day. Though there are still political undertones to this thing. Because in Nigeria, when we are moving towards politics like this, you see this thing becoming escalated like this. Because some people now, because also of the what is attached to political office, in terms of the money, in terms of the power, in terms of the whatever it is, now makes people now to make it by all means possible to get there. And so, like some of them said, if peaceful taking over is not possible, then forceful takeover that be possible. Now, so what do you make of this story I find in Punch newspaper then? Terrorism, Tinubu brokers French military assistance deal. Terrorism, Tinubu brokers French military assistance deal. President Tinubu on Sunday said Nigeria has secured French collaboration on military equipment and support following a lengthy discussion with French President Emmanuel Macron on Saturday. The president disclosed this during a meeting with governors at his Ikoyi residence in Lagos, where he observed the Eid al-Fitr holidays after returning from his 2-day state visit to the United Kingdom. This is according to excerpts of the president's address to the governors at the meeting made available to the Punch Sunday evening. Tinubu revealed that Nigeria was prepared to leverage its goodwill and existing lines of credit to acquire necessary equipment and training for security forces in the fight against terrorism. So if we have the U.S. here already, like you said, anybody can assume that it's probably putting intelligence together, gathering intelligence and seeing how well it could. So if we also add this step the president is taking or the government is taking to say, okay, French nation, France, you can also come with your support and we'll get, military equipment. And I don't know the level at which that
collaboration will happen. But there is a collaboration according to this story. If we put all of this together, how well do you think we can handle this, we can face this menace that we have on our hands? All of them put together, Chinese, Russia, US, Israel, all of them come here, and we still have this porous intelligence, porous information. I don't know how to put it, where the people now just porously. To me, it's like probably Tinubu knows some things that we don't know, or Tinubu doesn't know those people that he's working with. And that's the reason why it doesn't matter who they come here, as long as you have these people that are benefiting, still part of the system, and relaying the same thing. You know this example, let me just remind you something that's on the public domain. Now, the first time during this Bring Back Our Guest campaign, that's 2014, when they... what's the name of these people? When they were abducted at that time. Now, the U.S. people came to help. They came to Nigeria, U.S. Marines, just some of their Navy's Marines to come and help Nigeria. And they had a meeting that was overnight that, they are going to that bush and they will use gas. That by the time they spray the gas, all of them will sleep. Then they will take the gas out of them and arrest the bandits. And now, do you know that by the time they have planned, they have mapped out the plan, mapped it out, and they have planned it perfectly. Now, to execute in the morning, by the time they went on here to go to Chibok, they were surprised. They see all the bandits on gas mask. And they just aborted that mission immediately. That no, and they left Nigeria. They say they don't work in this kind of environment. How can this type of information leak? Going by the time that we have this meeting, going by the compactness of those that are in that meeting, and up to today, they don't know anybody that relayed that message to them. So some people, they have the numbers, they are calling them and say, what is happening again, government? They say, don't worry, all coast clear. Then what is happening again? Well, this is what they do. And the people left. Whereas one American was abducted in Niger, in Sambisa, in the Niger Axis, and they just said just 6 Marines. The 6 Marines came from US, went to that Sambisa forest. Now, take that American without a scratch on his body, and they kill all the terrorists that are guiding him. Just because that one is compact, didn't tell any Nigerian. So it doesn't matter who they are bringing, it doesn't matter who are those coming, as long as we have people that are always frustrating, always sabotaging the efforts. It's not going to work. It's not going to work. So because there is no meeting they want to have, they will have some army high rank in there. So you can't have any meeting without chief of army staff, chief of defense staff, or whatever, chief of intelligence. They are all be there. And sometimes these people also have some aides that will also be there with them. Some of them may be recording. You don't know. Some of them may be listening. At the end of the day, in the dead of the night, they just pick a call. We just have a meeting now, and they say they are coming. 100 of them will be passing through. They will copy through this area or do that. And that's why you always say that they ambush soldiers and kill 100. How do they know that they are passing that through place? Somebody is calling them. And that's what I'm saying, that what government needs to do, it doesn't even need to cost this much. If they have been able to now, first of all, do the needful. Now, clean the house. If you don't clean the house, get those people that are there. Track them. We used to watch this thing in films. That's the first thing you do. There are always saboteurs inside. So now, these people, you are the first person. By the time you get them, if you get them today, I tell you, Buki, these people naturally, when they find out that nobody is giving them information, they will leave Nigeria without Nigerian wasting any money. Because they are just telling us that there's something that can happen because they know that even this money we are not making it for ourselves, we are making it for these people. When we receive 100 million from government, the Kebbi State give 50 million, Kaduna State give us 150 million, Kwara State give us 400 million, we get out of them, they give it to an individual, they give it to some people. Then when we release money every year to purchase arms, to purchase ammunition, when US send us money, Russia send us money, France send us money, and this money comes to the hand of people that will buy this equipment, it becomes big money to them. And as long as this money is flowing in Nigeria, it's a big market. We will not want to stop, and that's just the reason. And thirdly, when politicians know that this government, we have to get it by force. And how do we do it? Let's discredit them. Let's begin to cause trouble so we can begin to bomb there and there and empower these people. Maybe we have information about former governors that they are sponsoring terrorists. What is government doing about it? Is there an investigation that has been set up? So there's nowhere in the world where you have all these things that's happening in Nigeria and you allow it to happen like this and say you want to win it. You can't win it. It's not possible. They are not that good. They are not that, it's not as if they are that good, but because they are renting on the fact that there's always an information. They call it first-hand information. When you hold meeting by one at the dead of the night, the next time the first person that will hear about it are these terrorists. Somebody will call them and relay the whole information to them.
And unfortunately for us, all the security organizations that we have, they are not infiltrating. They are not even gathering intelligence. You will never hear them tell us that this is what's going to happen. For all the strikes that have been happening in Nigeria, we have BSS, we have SSS, we have DIA, we have all of them. How many of them have been coming out to say, oh, they are going to ECWA, and we send a detachment to Sudan to wait for them, to ambush them. As soon as they enter, you arrest all of them. If you have done that, if you have done that in 3 places, they won't do it again. Okay. What of our borders? What is government doing about the porosity of our borders? Now, you see, there are a lot of factors, Buki, that is just making the government to waste money on this insecurity. Of course, indeed. We'll have to get to Lagos/Delta State, and this is one topic that has been on the pages of the newspapers in recent days. So let's see. Ozoro youth protest at Lagos Assembly demand justice. That's in Daily Post. Nigerian youth on Sunday staged a protest at the Lagos State House of Assembly calling for justice for victims of an alleged sexual assault incident said to have occurred during her fertility festival in Ozoro Isoko North local government area of Delta State. The demonstrators, operating under the banner of the End the Rape Culture campaign, expressed outrage over reports and videos circulating online which allegedly showed victims crying out and pleading for help during the incident. Speaking during the protest, the executive director of Hasey Health Initiative, Rhoda Robinson, described the situation as deeply disturbing, stressing that the issue goes beyond headlines and reflects a broader societal problem. Then that's where I want to take you from. How did we get to this point in the society that some people wake up? Of course, guys, men, the male part. Now, this is not to say, okay, this is about the gender issue. No, not really. But of course, the women are being affected. So who makes the law? Who agreed to it? Who made the initiative? Who brought it to life? It's the guys. And I don't know. How did we get here, really, honestly? It's quite disturbing. You know, up to now, I'm very surprised that the paramount ruler of that kingdom has not been arrested by now. I'm very surprised that that man is still sitting on the throne. Having sanctioned a very terrible, barbaric culture of going around, pick random girls and now sleep with them on the streets in the name of Ozoro Rape Festival or whatever. And you would look at that name, Ozoro Rape Festival, and they will tell you that it's part of their culture. What type of culture is that? Now, culture with time now when the time comes, begin to look at this culture and begin to leverage them. Just like somebody saying that in the olden time there used to be woman sacrifices and today they still want to be killing human beings for sacrifice and say because our culture. Who does that? This is the modern century. So by now I'm surprised that king has not been taken. And you see, Buki, when you begin to see lawlessness flying around in any society, it goes viral. It's like a smoke. It begin to spread from one place to the other. And so people are watching when they find out that some people are doing some things and are going out with it. They also want to try some things. And that's why you find out that in Nigeria today, there are a lot of lawless people out there that they're just doing whatever they do. And and many of them hide under culture, many of them hide under politics. And so they do whatever they do, and because they belong to a political group or association, there's nothing happens to them. It happens, especially during elections like this, when you see people now begin to commit some heinous crime, and because they belong to a particular political group, a particular person, a particular governorship candidate, a particular governor, a particular president, and a lot of things like that. And so you don't be looking at them. So because naturally, when somebody commits crimes like a rape, it's against the law of the land. And when they arrest that kind of person, there are laws that are meted out for it. But when the community is now saying it's our culture, and we have the Delta State government looking at them, they are not doing anything about that king. Those people they are free. They didn't send soldiers to win around those guys that are involved. And individual people are just being molested. The public layer. Then it has to begin to put question on security, on the law of the land, and a lot of things. And like I said, there's a overflowing effect of what we are passing through in the country, where we begin to see a lot of lawless behavior, a lot of lawless individuals having a field day in the country. Okay, then. It's totally condemnable, and I think the government should rise up, starting from the Delta State government, that local government. The case should first be suspended, arrested. Then those involved, those that are declared that a culture and say today we declare it as rape day, and so no woman must move on the street. Just like people say today, new market should open. You know, a lot of people are just coming out to give laws in this country, and people are really obeying them because I don't know what government is doing concerning that. All right, one last one this morning so that we can give space to take some comments. Some comments are trolling right now. Obi Makinde Dixon meet Kwankwaso in Kano.
We go the political way now. Former Governor of Kano State, Rabiu Kwankwaso, has hosted prominent political figures, including former Anambra State Governor Peter Obi, Oyo State Governor Seyi Makinde, and former Bayelsa State Governor Saraki Dixon at his residence in Kano. Kwankwaso shared the development on his X platform, formerly Twitter, expressing delight at the visit during the Salah celebrations. Delighted to host the Excellencies Peter Obi, Seyi Makinde, and Saraki Dixon at my Kano residence for this joyful Salah celebration. Wishing everyone peace, blessings, and prosperity, unquote. He posted, the meeting was described as cordial and festive, reflecting the spirit of unity and mutual respect among the leaders. It comes amid growing interest in political collaboration and discussions among key national figures ahead of upcoming elections. What collaborations do you see, perhaps, with this crop of people? I mean, they are on different divides of the political space. So, what collaboration could come from here? Well, the odd one out there is Peter Obi. I know that Seyi Makinde and Dixon, they belongs to the PDP, and they are calling the favor of Kwankwaso having failed to join the APC because of the conditions. They said that they should give him to also control the part, one of the part of the party machinery. They should also give him the vice presidential candidate before he joined the APC, and which to them is too much to have to ask, and so they leave him alone. And so the PDP also want to use that opportunity now to also talk to him so that he can join them. And the odd one out is Peter Obi, who belongs to the ADC. And I don't understand what Peter Obi is trying to do. Saraki Dixon just left to, I think I read that recently. I even discussed it on a program. He is now with NDC. Okay, I think two Fridays ago. I know. This is time of politics, so you can begin to see a lot of alignment and realignment. So, but one thing these people should also take note is Section 77. You know why they're always fighting about real-time transmission time? They don't know that Section 77 has been put into the place. Most of them are now trying to get, maybe at a later time. Section 77 says that once you are registered in a party, you cannot change that party and move to another party. So it's likely, I don't know what they are trying to do, but by the time they submit the list of registered candidates, that digital registration to INEC before the end of April, then it means that, is that the end of April or the end of May? Then it means that no party can leave. You know, it used to be that, they didn't give me a ticket here, I'm going to another place to get it. But now, in this new electoral act of 2026, there's nothing like that again. Once you register in a party, you cannot join to become a candidate for family. You cannot leave to become a candidate for another party. So for that's what they are trying to do, that before the expiration of the time given by INEC, then let's see how we can do some alignment and realignment and come together. So probably the PDP is called the favor of Saraki Dixon, or Kwankwaso invites them, or they are just trying to look at what they can do to come together. Or probably all of them are just trying to now call the favor. No, the Kwankwaso movement in Kano is very strong, and so it becomes a very strong political force to be reckoned with. Especially Kano always producing the highest number of voters and the people and vote. So that's why everybody is looking towards Kano. So APC too has gone there. By the time they get the governor, they know that that place is set, and that's why they could not do much concerning Kwankwaso. But Peter Obi is not looking at a situation where, in case now it's not going to, which I'm sure it's not going to be, though nobody can say specifically that he may not get the ticket of ADC or probably be made vice president candidate. So he's also looking at what other options is available for him that can do alignment or realignment. And it may be that they just went to get the man for Salah. But when politicians gather, they talk politics. They talk politics. Okay, let's get to some comments now. Ma Olebara on Facebook says, it takes intellect, self-confidence, and power to move a nation forward, without which you suffer permanent limitation and daydreaming and become grounded. Our collective intelligence will not be abused. We must labor for good harvest and not inherent confusion and clay-footedness. Steve Adeyemi says, morning, my sister Bukola and the analyst in the studio this morning. Well, as far as the issue of insecurity in Nigeria is concerned, there is no longer discussion on the matter. The truth is obvious, and all reasonable Nigerians can see. At least 3 army generals, including Gomi, have said that government knows the names and locations of all the terrorists. Carabao Cup final, Arteta under fire after Arsenal's 2-0 loss to Man City. Former Liverpool midfielder Jamie Redknapp has slammed Arsenal manager Mikel Arteta over his decision to start Kepa Arrizabalaga ahead of David Raya in goal, which backfired
during the Gunners' 2-0 Carabao Cup final defeat to Manchester City on Sunday. Kepa's costly error proved pivotal as Pep Guardiola's side cruised to victory at Wembley Stadium, with Nico O'Reilly netting both goals to seal the trophy for City. Speaking on Sky Sport, Redknapp tore into Arteta's selection, calling it a huge error of judgment. I don't know how much you love sports, but hey, that's a very, very, very sad development for Arsenal fans. I mean, everywhere has been so silent, and the feeling has not been very good. What destroys now is overconfidence, because they have been winning. And they have won Man City a couple of times. So the man just felt that, well, I don't need to waste my people. Let me preside them to win this league. So you go there. Wow. And that's exactly what cost him. And apart from that, get 5 pieces of that. It's Arteta's post. So maybe you want to shame that I'm the one that trained you, so don't worry. But overall, it's overconfidence that really caused them, and match this issue of selection is this problem. I probably thought that Man City is gone down and we are in top now, so we can even use our team B to beat them, and it really cost them that cup. And because everybody is talking that they will be like Man City winning all the cups, win Premiership League, win Carabao, win the Champions League, but unfortunately that one is out of their hands now. It remains just Champions League and the league, the Premier League. Yeah. Okay, so let's take this on WhatsApp. Good morning, Midas Radio. Only patriotism can stop terrorism in Nigeria. To engineer Bayonju, there is no reason for the intelligence agency to tell the public what they have done on terrorism, because it will be counterproductive. Shegun Dujoyi Adoekiti. All right, let me get to another one here from Agumbiade Adebayo Daniel. He says, good morning, Mrs. Bukola and engineer Muyiwa Bayonju. Those in government know what to do. The names of those sponsoring security in Nigeria, they have it, but are pretending not to know them. Daniel Boala once said that the ruling party brought their militias in 2014 to win the general election then. Okay, where do we keep all of this updates, all of these things that you had this politician say? Do you just turn around and say that it's all political? Well, that's what you find in Nigeria. Let me quickly take this. Hello, good morning. Hello, are you there? Right then. That's my cue to leave this morning, having exhausted all comments here. Thank you very much for being a part of Paper Trends today. The program will return tomorrow morning, 7:30 to 8:30 a.m. Do well to join us then. Okay, Engineer Bayonju, thank you very much for being with us on Paper Trends today. Thank you very much. All right, then. Have a wonderful day. And you too. Leaders should get it right and do what they need to do. They should be more concerned about the people and not themselves. The leaders we have in Nigeria are more selfish than being national, and that's why it's affecting us. They don't care about us much. And the earlier people knows that, the better. Election is coming, and all of them are coming also to tell us lies. We should be able to forget about sentiment and do the right in terms of our voting, so that we can get it right. The people deserve the leader that they choose for themselves. So if we allow sentiment to continue to complain. I know many people that are talking now, by the time it gets to the time of the election, all they will give them is to buy all these things they are saying is just 5,000. Some of them is just even 2,000, 10,000 as the case may be. And that's all. And they come back again and begin to complain. The power belongs to the people. And when we use it, we get the right set of leaders and we begin to enjoy the society. We enjoy the ways of democracy. You have a wonderful day. All right. Thank you very much. That's the program. I am Bukola FORTUNE-OMOSOLA. Have a beautiful Monday and do enjoy the week. Bye-bye.
Midas Radio 90.5. Ìkànnì yìí gàlágà jù. Midas Radio 90.5. Ìkànnì yìí gàlágà jù. Adó-Èkìtì la kalẹ̀ sí. Wọ́n gbọ́ wa kárí ayé. Ẹ má gbé kúrò níbẹ̀. Midas ní. Midas Radio 90.5. Jùdé mi wọ́n dá. Ìkànnì yìí gàlágà jù. Ó gàlágà jù ṣẹ́gbọ́. Adó-Èkìtì la wà. Wọ́n gbọ́ wa kárí ayé. Ẹ má gbé kúrò níbẹ̀. Midas ní. Midas Radio 90. Bilisan bí o sanwó mọ́, bilisan bí o sanwó mọ́, tó kẹtìlẹ̀ tí mo jù yẹ wọ́n mọ́, wọ́n ní pólì ńlẹ̀ kẹwọ́ mọ́ o. Ẹni ò fún ni láṣọ láyé ń bè, kò lè pé ní ló ṣe kẹ́ sọ fún. Ìgbà tí mo kọ́ bẹ́ẹ̀ lọ́jọ́ sí o, wọ́n ní kí ló fẹ́ àná kún wí o. Ẹ ṣáàmọ̀ ẹ̀yin tèmi lẹ́kìtì ẹ mú ní kí n fàsìkò yìí já yín sí ni o pé Midas Radio 90.5 FM lẹ́kìtì ibẹ̀ lẹ ti máa gbọ́ gbogbo bó ṣe ń lọ nípa entertainment àti gbogbo nǹkan ìròyìn tó gbámúṣé ìpolówó ọjà tí wọ́n ń sọ nígboro Midas Radio 90.5 FM lẹ́kìtì láwà Pasuma Wonder. Àní kí láti rí o a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kí láti rí a ṣì máa gòkè sí torí bí gíga láyé tèmi. Ó ṣíwájú pé ta láǹtakùn bá kú láti bí dédò ó máa tún takùn lọ dádó wàdó àwáyé àtúnwá tàwé lọ. Nítorí pé I declare myself to be blues for life. Torí pé mo kọrin bákà wọ́n sọ pé mo wà bákà o. Mo kọrin Arsenal wọ́n sọ pé mo wà Arsenal. Mo kọrin Man U wọ́n sọ pé mo United. Ṣùgbọ́n Chelsea gangan lèmi ṣe. Madrid for Spain CR7 Cristiano Ronaldo kò ní bàjẹ́ Warbears CR7 ẹ̀yin bá kàn ẹ̀ lọ jókòó ẹ ti ṣe tán àsìkò yìí ti tán ẹ lọ jókòó. Up Messi wọ́n kí mo ìwà lónìí ẹ̀ everybody náà gbádùn náà ni ẹ̀yin ti Man U ọwọ́ yìí dà ṣẹ́wà ń bẹ̀ ẹ̀yin ti Man City ẹ̀yin ò pọ̀ Nàìjíríà náà ẹ pọ̀ ẹ kàn wá lókè ni ìwọ nìkan ló wà ń bí. Up Liverpool ṣe wà ń bẹ̀ Liverpool ṣe wà ń bẹ̀ up Chelsea ọjọ́ wa ń kó bò yí lẹ́nu jẹ́ mẹ́ta báyìí kí ló ṣe yí ẹ lè gba banko back ni kí ló ṣe yí. Ok oya all blue the sky is blue ok na ó wà bẹ́ẹ̀ o ṣe brother mi kò ní bàjẹ́. Mo gbé wọn landicap mo kọ́kọ́ gbé ngogo kò lọ mo gbé 1.5 kò work mo sá ní 2.5. Of Chelsea one goal. Dominguez! Fire in the Forest belly. Bismillahi mo ti dé mo ti dé. What's up, ladies and gentlemen? Ẹ máa gbádùn Ọ̀túnba Sport tó gàràtàn. Mo gbé wọn landicap mo kọ́kọ́ gbé ngogo kò lọ mo gbé 1.5 kò work mo sá ní 2.5. Of Chelsea one goal. Dominguez! Fire in the Forest belly. Ọ̀túnba Sport tó gàràtàn. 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 What's up, ladies and gentlemen? Ẹ máa gbádùn Ọ̀túnba Sport tó gàràtàn. àtúnjẹ́ ọmọ kíra wa lóní pálá tó kí òjò pálámi ọkà yọ làlà àgbàdàgbèrè tó tó fẹ́ mọ́ gbàgbé agbègbè wo ṣe tán àjẹ́ ọmọ gbàjà kadì nìyẹn o kì í jóni lọ́wọ́ kójó ní lẹ́nu òkèlè bí yẹn sọ wọn má fọkà wọ́n yẹn kó jọra wọn. àpá abilẹ̀ ti fẹ́ tí kò ròyìn eré ìdárayá eléyìí tó kọjá wọn ni wọ́n pé ìta ti pé ìrántí pé ọlọ́run lókè òdòwọ́ rẹ̀ nìyẹn àjẹ́ pé kókó lòun agogo dùgbẹ́dùgbẹ́ ní takerejo kò wá sí bákẹ́rẹ́jọ ṣe lè tóbi tó akérègbè olè ló wà gbogbo ní gbogbo bí ẹ ti láǹfààní àti mọ́ fetí ko gbogbo Johnson junction gbogbo ilé epo sílé epo ọ́fíìsì gbogbo olókàdá gbogbo mariwa gbogbo bí ẹ ti rédíò yìí sókè lálá tẹ́fẹ́ kọ́mọkọ́ ọmọ ológo ti wọ̀ online gbogbo bẹ̀ pátá ó láti kìyìn kú ojúmọ́ ma torí pé bójúmọ́ bá mọ̀ ọ̀yẹ́là tí í ṣèyà ojúmọ́ àjẹ́ kójúmọ́ tó máa lónìí ojúmọ́ owó
ojúmọ́ tó máa lónìí ojúmọ́ mọ́ ojúmọ́ tó máa lónìí àìkú tí ì ṣe bá di ọ̀rọ̀ kúlùkùlù sẹ́ òjò òròyìn fẹ́ mọ́ ti balùwẹ̀ sẹ́ wọ́wọ́ afẹ́fẹ́ lẹ́lẹ́gbẹ́ omi rògbò ẹ̀fúùfù lẹ́lẹ́gbẹ́ omi rọ̀ṣà ebi ò ní pọ́yọ́nù kó jẹ̀dọ̀ ya ẹ èmi àti yín tá a jọ lẹ̀ pọ̀ àfi bí ike tó bọ́ ọ̀nà náà mo ti ṣe tán mo fẹ́ mọ jẹ́rìlẹ̀ tì bí àpò ẹ̀wà òye ẹjẹ́ mọ jẹ́rìlẹ̀ bí àpò yèrè mo tún ti ṣe tán ẹjẹ́ mọ rẹ́rìlẹ̀ lóní kọ́gbẹ́kọ́gbẹ́ àfi bí ẹ̀ bá fọkàn nìyẹn o ìròyìn eré ìdárayá eléyìí tí ò lákùfẹ́ sàákóni eléyìí ẹ mọ̀ fi wé bàtà yàn ẹgbẹ́ ta ní ọ̀fàdé gbẹdọ̀kú wẹ̀rẹ̀ omi àgbàrá fojú jọ sí èwo nu yín ló fẹ́ fi jẹ búrẹ́dì lápapẹ̀ olúwa ọ̀bà kọ́lé ITC wẹ̀sì lásán ó làwọn bíríkìlì yà ń ṣe lóníwọ̀ bọ́kọ̀ tí ó pàlú mọ́ akitiyan ọlọ́pàá bá ń ṣàṣọjà àti tàwọn àmọ̀tẹ́kùn àfi bí ìgbà téèyàn ṣeré ọwọ́ lásán àjẹpẹ́sọ́ lọ́wọ́ tàbó rẹ̀ olómúká wà láyé ẹjẹ́ apanupọ̀ ká sọ pé àánú rẹ̀ dúró títí láéláé alihamudulilayi kẹsìrà ó dá ló kọ́ gbẹgbẹ́ àwọn oníwàwá eléyìí tó kọ́ mí là lábẹ́lábẹ́ ìgbà rúmọlẹ̀ tààjọ lórí ọ̀fẹ́ láti ṣe tí ó fi dùn tí gbẹgbẹ́ òfin kan ṣe tó tún fi máa jẹ́ lágbára gbẹdọ̀ níbi ìṣẹ̀lẹ̀ yẹn òdòdó tó dẹ̀ máa ti pápá àfi bí ìsàlẹ̀ jọlọ́ọ̀fù lórúkọ president general wa bàbí káyọ̀dé olúṣemire àgbẹ̀wò tí gbẹ̀tẹ́gùn lórí transformer ẹnjìnì adébáyọ̀ àyọ̀bámẹ́ adarí ẹ̀ka tó bójútó gbogbo oníṣẹ́ tá a fi ń gbòòsàn fẹ́fẹ́ èyí lápàbí nìyẹn o lórúkọ olúwaṣe tó tọ́pẹ́ fún mi báyọ̀dé williams àdélé ọ̀gá àgbà èyí nìkànnì tá a wà nìyẹn o àti gbogbo àwọn òṣìṣẹ́ tó ń ti àwọn sàbẹ̀ eléyìí tájọ ṣiṣẹ́ pọ̀ èyí lórí ètò fún tòun òní lọ́jọ́ kẹtàlélógún èèyàn nínú oṣù kẹta ọdún 2026 òní lọ́jọ́ ajé àràjẹ́ lọ àràjẹ́ jẹun ẹkú lédi ọ̀sẹ̀ tó kọjá àdẹ̀túnkù àmójúbà tuntun ọ̀sẹ̀ lè ta wòye ọ̀sẹ̀ wo ló máa jẹ́ fún wa ọ̀sẹ̀ tá a gbórí wòye ọ̀sẹ̀ ọmọ ọ̀sẹ̀ tá a gbórí wòye ire gbogbo lọ́tún ó máa lórí ọ̀fẹ́ láti balẹ̀ èèyàn sọ̀dẹ̀ kó wa wà nìyẹn o bẹ́ẹ̀ bá wa ti ṣe tán ẹ jẹ́ sáré jọ rìnrìn àjò yẹn kó tó di pa jáde lọ sínú ayé lọ́ọ̀rì yìí máa ṣe rere ẹ jẹ́ sáré gbé yín débẹ̀ tán finally ẹ̀yin dẹ̀ tẹ̀tí bọ́sì gbòòrò tẹ́ ẹ ti ń ṣe rere lọ́nbẹ̀ ó yẹ ẹ máa fẹ́ tí gbéyàwó ròyìn èyí ńlápàá ti bẹ̀yẹ nìyẹn o I still remember lomẹ́kun lè tọ̀ ó kọ́ ọmọ nìjánu ọmọ okùn tẹ́ ẹ rí yẹn nìjánu ẹsẹ̀ ọ̀túnba Bernard Fagbemiro ó dídí ọmọ nọ́mbà 1 ẹjẹ́ ńlá gbogbo àwọn akàròyìn rẹ̀ dáyà ṣé ẹ máa kàròyìn torí ibà méjì kọ́ àdébí ẹ̀yìn mọ́ sí àgbọ̀lẹ́ Yorùbá ń pẹ̀lú wọn ó yẹ pàápàá ẹ máa bọ̀ lójú òpó Facebook at Midas Radio 905 at Midas Radio 905 bẹ́ẹ̀ bá ti débẹ̀ ẹ láìkì ẹ kọ́mẹ̀ntì ẹ wá lórí ọ̀fẹ́ láti ṣí ààrẹ ẹ pé kọ́ kárí ilé kárí oko ẹ pé kọ́ dé gbogbo ọ̀nà tó dẹ ẹ̀yin ṣí àwòdà ó yẹ ẹ máa gbórí wọlé lápá bẹ ẹ máa bó gbogbo kínní yẹn ẹ jẹ́ ó lọ kìlàmàtì àti tìàpé ẹ ti ẹ̀jẹ̀ ń kọ́kọ́ yẹ bẹ̀wò náà àwọn wo ló ti pín lápá bẹ àti ìlú ìṣẹ́jú márùn-ún ó ti wọ tẹ́ńṣàs lápá bẹ yẹn ẹ̀yin náà ẹ tó lè ṣe jù bẹ́ẹ̀ lọ Ògúnsákè Dayọ̀ ọwọ́ rẹ̀ àmúlélé Kẹ́hìndé Abẹ́gúndé òun náà ti ṣí àrẹ̀ lápá bẹ Bàmí Jọyẹ Sàlámẹ́ ó yẹ ẹgbẹ́ kínní yẹn ẹjọ́ pé 100 kó pé 150 ẹjọ́ mọ ológo mọ kàrò yẹn torí ibà méjì kan iṣẹ́ pọ̀ nú ọgbà àjàrà àwọn alágbàsí ò tó nǹkan ó yẹ pàápàá ẹjẹ́ lọ́ọ̀rì bẹ̀rẹ̀ lápá bẹ ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ tuntun ní ogun orílì Ọlọ́run fi búnú ayé wa ó yẹ pàápàá inú ìdíje eré sísá ibẹ̀ yẹn mo ti máa bẹ̀rẹ̀ èyẹ lórí ọ̀tún nínú yẹn o torí pé kíni Olúwatóbi lọ́ba amúsàn ó lórí ọ̀fẹ́ láti ṣe dáadáa èyẹ lórílẹ̀‐èdè Jamaica inú ìdíje ti Diamond League tó wáyé nílùú Velocity Festa èyẹ lórílẹ̀‐èdè Jamaica ibẹ̀ ló ti láǹfààní láti kópa lánàá ṣé kí n mọ́tò yẹn ìgbà àkọ́kọ́ rèé Olúwatóbi lọ́ba amúsà tó máa láǹfààní láti kópa èyàn lọ́dún 2026 nìyẹn o ibi ọ̀rọ̀ dé dúró èyàn lánàá ipò ẹlẹ́ẹ̀kejì òun ló lórí ọ̀fẹ́ láti ṣe ìṣẹ́jú 23 ìṣẹ́jú àyá márùndínlọ́gbọ̀n 23 minutes 25 seconds òun ló fi lórí ọ̀fẹ́ láti ṣe dáadáa èyàn lápá ti bẹ̀yẹ nìyẹn o ọmọ orílẹ̀-èdè Jamaica Elani Thompson era òun ló ṣepò kínní èyàn lápá bẹ̀ ṣẹ́wọ́n ọmọ orílẹ̀-èdè Jamaica mi èyàn Akara Nugent èyàn ó ṣepò kẹta èyàn lọ́dọ̀ tiẹ̀ nìyẹn o bẹ́ẹ̀ bá ní a máa pẹ́ èyàn ló ní méjì mẹ́ta Olúwatóbi lọ́ba amúsà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ipò ẹlẹ́ẹ̀kejì òun ló lórí ọ̀fẹ́ láti ṣe ó yẹ pàápàá ó dínú díje tìrín jíjù èyàn short put nìyẹn o Chukwuebuka Inekweze ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń dúró ó lórí ọ̀fẹ́ láti kópa èyàn nínú díje World Indoor Championship eléyìí tó wáyé èyàn lókè ọ̀sẹ̀ ṣé kí n mọ́tò yẹn nínú ìdíje yẹn abala tàwọn ọkùnrin ipò ẹlẹ́ẹ̀kọkànlá ó ní Inekweze òun ló lórí ọ̀fẹ́ sátidé torí pé kíni 20 mítà ó lé mẹ́rin èyàn 20.4 mítà òun ló fi láǹfààní láti wà nípò ẹlẹ́ẹ̀kọkànlá èyàn nínú àwọn mẹ́tàdínlógún eléyìí tó lórí ọ̀fẹ́ láti kópa èyàn nínú ìdíje yẹn nìyẹn o bó tiẹ̀ jẹ́ pé
ipò tó lórí ọ̀fẹ́ láti wà yẹn kò dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè nàìjíríà náà tóró ní kálukú ló ń sọ̀rọ̀ pẹ́sẹ̀ fẹ́ gbọ́ àwọn ọmọ bọ̀bọ̀ yẹn dọ́ba náà ó dẹ̀ lè ṣe jù bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n ẹmọ́jẹ̀ntàn yẹn ipò ẹlẹ́ẹ̀kọkànlá it is what it is ó ń lọ̀rọ̀ bá dé lápá bẹ́ẹ̀ 11th position ó ń lọ́láyé lórí ọ̀fẹ́ láti ṣe eyín lápá tibẹ̀ yẹn ó yẹ pápá àpamọ́pọ̀ o ẹ̀jẹ̀ ń lórí ọ̀fẹ́ láti máa gbéra ó dínú díje commonwealth games èdè tó máa wáyé èyí nínú oṣù kẹfà ọdún tàwa nìyẹn o kéèké mọ́tò yẹn ibi ọ̀rọ̀ ń lọ fórílẹ̀-èdè nàìjíríà àfàìmọ̀ kó má jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn eré ìdárayá èlé torílẹ̀-èdè nàìjíríà máa kó lọ èyí sínú díje yẹn kó má jẹ́ pé wọn ní láǹfààní láti lọ èyí ò lápá bẹ́ẹ̀ torí bá méjì kọ́ o sẹ́ẹ̀mọ̀ káwọn eré ìdárayá èlé tó jẹ́ elite runner èyí fórílẹ̀-èdè nàìjíríà ilẹ̀ amẹ́ríkà gbogbo wọn wà tí wọ́n dẹ̀ ti láǹfààní láti máa ṣiṣẹ́ ajé wọn sẹ́kì mọ́tò yẹn òfin tó wà lórílẹ̀-èdè amẹ́ríkà bó o bá ti níwèé ìgbélù lọ́wọ́ ó ṣeé ṣe tó o bá jáde lásìkò yìí kó o má rọ́nà wọlé padà ṣé wá rófin yẹn gangan òun ló ti bẹ̀rẹ̀ sí ní jà àwọn eléré ìdárayá eléyìí tí wọ́n fẹ́ lọ sọjọ́ ilẹ̀ nàìjíríà èyí nílùú Glasgow orílẹ̀-èdè Scotland nìyẹn ó ti ń já wọn láyà lápá bẹ́ẹ̀ ṣé ẹ gbàgbé pé nínú díje ti World Indoor Championship eléyìí tó parí lópin ọ̀sẹ̀ orílẹ̀-èdè nàìjíríà ò láǹfààní láti kó àwọn eléré ìdárayá tó pọ̀ lọ ẹyọ ẹnìkan ṣoṣo péré òun ló lórí ọ̀fẹ́ láti sojú wọn èyí ò lápá bẹ́ẹ̀ kódà ẹyọ ẹnìkan yẹn ó nìkan ló níwèé ìgbélù lamẹ́ríkà tó fi lórí ọ̀fẹ́ láti lọ èyàn lápá bẹ́ẹ̀ sẹ́ẹ̀rẹ́ àwọn yòókù wọn lórí ọ̀fẹ́ láti gbórí jáde èyí lórílẹ̀‐èdè amẹ́ríkà nìyẹn o látàrí pé kíni ìbẹ̀rù bójú wà ńlẹ̀ pé sáwọn báyìí bóde àfàìmọ̀ káwọn mọ̀ lórí ọ̀fẹ́ láti padà wọlé èyí lápá ti bẹ̀yẹ nìyẹn o lára àwọn eléré ìdárayá eléyìí tó jẹ́ wípé ó ṣeéṣe ká mọ̀ lè lọ rè kópa èyí fórílẹ̀‐èdè nàìjíríà èyí nínú díje ti commonwealth games eléyìí tó ń bọ̀ lọ́nà lára àwọn láti rí Olúwatóbilọ́ba Àmúsà àtàwọn yòókù rẹ̀ lápá bẹ́ẹ̀ ṣé kí n má tàn yín jẹ ibi ọ̀rọ̀ wà ń bẹ̀ yẹn gangan o ó ṣeé ṣe o káwọn eléré ìdárayá ọmọ orílẹ̀-èdè nàìjíríà tá a fẹ́ kó lọ èèyàn sórílẹ̀-èdè Scotland ó ṣeé ṣe ká má lórí ọ̀fẹ́ láti tẹ̀lé a torí pé kíni ọ̀rọ̀ ó ṣe ìwé ìgbélú kò dẹ̀ ṣe ìwé ìgbélú lápá bẹ́ẹ̀ bá o bá yẹ jáde kọ́ lọ́n jí o padà rọ́nà wọlé ó ń lọ̀rọ̀ bá dé lápá bẹ́ẹ̀ yẹn ó yà mo gbéra ó dínú díje tèrè sísá ibẹ̀ mo wà mí èkó ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ sí ní ìdìbò ló yàgò èyí látọ̀dọ̀ àwọn eléré ìdárayá èyí lábẹ́lẹ̀ nìyẹn o àwọn tí wọ́n lọ kópa èyí nínú díje ti national trial eléyìí tó wáyé èyí ní ìpínlẹ̀ Ẹdó nìyẹn ìpínlẹ̀ Ẹdó àbípínlẹ̀ Delta ẹnu mi àgò ìpínlẹ̀ Delta àwọn ti kópa èyí lápàbẹ̀ ṣé kí n mọ̀tàn yẹn ìdíje yẹn ti parí láti bí ọ̀sẹ̀ bíi méjì sẹ́yìn ṣùgbọ́n bí ọ̀rọ̀ dé dúró báyìí o àwọn eléré ìdárayá ọmọ orílẹ̀-èdè nàìjíríà eléyìí tó kópa èyí nínú ìdíje yẹn oníkálukú ti bẹ̀rẹ̀ sí ní pariwo pé ó yẹ ẹ̀jẹ̀ kan má bọ̀ wá ẹ̀jẹ̀ lórí ọ̀fẹ́ láti ṣètò ẹ̀ lápá bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ akéde ká pariwo ọ̀rọ̀ owó tí wọ́n fún wa èyí nínú ìdíje yẹn ọ̀rọ̀ yẹn ò mà tẹ́ òun lọ́rùn èyí ò lápá ti bẹ̀ torí bá méjì kọ́ ni o ṣé mọ́tàn yẹn àwọn eléré ìdárayá tó kópa èyí nínú ìdíje yẹn oníkálukú wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo sí ìgboro ayé lápá bẹ́ẹ̀ wọ́n ní sẹ́ẹ̀rí 75,000 eléyìí tí àjọ tó mójútó eré ìdárayá ìjẹ́ lórílẹ̀‐èdè nàìjíríà tí wọ́n lórí ọ̀fẹ́ àbí àjọ tó mójútó eré sísá ni ìjẹ́ lórílẹ̀‐èdè nàìjíríà tí wọ́n fún àwọn yẹn wọ́n ní kò tó nǹkan kan lápá bẹ́ẹ̀ àwọn kan ní ẹ̀wò tí wọ́n ti ẹ̀jú 75,000 lọ 100,000 ni wọ́n fún àwa gẹ́gẹ́ bí owó mọ́tò wọ́n ní kẹ́sì máa wo iye tí àwọn ná ìjẹ́ lódìdí ọ̀sẹ̀ méjì tí wọ́n fi kó àwọn sí kàǹpù yẹn ó mọ̀ jù bẹ́ẹ̀ lọ lápá bẹ́ẹ̀ wọ́n ní sẹ́ẹ̀ fẹ́ gbọ́ owó yẹn ò tó àwọn lápá bẹ́ẹ̀ ẹ̀ bá wọn wá sí ó ń lọ̀rọ̀ bá dé eyín ò lápá ti bẹ́ẹ̀ kódà àwọn olùkọ́ni eléyìí tí wọ́n kọ́ mọ lọ èyàn sí national trial yẹn àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní complain wọ́n ti ń lálà sí lápá bẹ́ẹ̀ pèsè ẹ̀fẹ́ gbọ́ àwọn ò tí ẹ̀ rí nǹkan kan lọ́dọ̀ tàwọn owó kankan ò wọlé ẹjọ́ sí ládìlẹ̀ lẹ́fẹ́ káwọn máa jẹ ẹ̀jẹ̀ kan má bọ̀ wá ẹ fún àwọn lówó lápá bẹ́ẹ̀ ó ń lọ̀rọ̀ bá dé lápá ti bẹ̀ yẹn o ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ sí ní dìbò ló yàgò ó dìbò ló yà mẹ́ ó yá pàápàá ẹjẹ́ á máa gbéra inú díje bọ́ọ̀lù aláfọwọ́jù èyàn sínú àpẹẹrẹ ìdíje ti fi ẹ̀yẹ ti làjálàyé èyàn FIBA Women Basketball World Cup wọ́n ti lórí ọ̀fẹ́ láti fìdí ẹ̀ múlẹ̀ báyìí o àwọn orílẹ̀-èdè mẹ́rìndínlógún eléyìí tó máa kópa èèyàn nínú ìdíje yẹn ṣéèkì mọ́tò yẹn orílẹ̀-èdè mẹ́rìndínlógún oní òkópa lápá bẹ́ẹ̀ èèyàn tá a bá ń sọ nípa ife ẹ̀yẹ tilẹ̀ àgbáláyé lẹ́yìn ìgbà tí wọ́n bá kò mẹ́sẹ̀ ó yọ èèyàn ní ibùdó mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n gbà lórílẹ̀-èdè Turkey èèyàn nílùú Istanbul nìyẹn o wọ́n gbà nílùú Lyon orílẹ̀-èdè France ìlú San Juan èèyàn lórílẹ̀-èdè Puerto Rico àti ìlú Wuhan èèyàn lórílẹ̀-èdè China ibi mẹ́rẹ̀ẹ̀rin tó ti gbà èèyàn ìdíje kọlifáyà nìyẹn ṣéèkì mọ́tò yẹn àwọn orílẹ̀-èdè tó tó mẹ́rìndínlógún òun ló ti lórí ọ̀fẹ́ láti kógo jábá yìí o èèyàn láti lọ kópa
nínú ìdíje fi ẹ̀yẹ àgbáláyé tá a bá ń sọ nípa bọ́ọ̀lù aláfọwọ́jù sínú apẹ̀rẹ̀ abala àtàwọn obìnrin ó dá sẹ́ǹkà sẹ́tìgbọ̀ yẹn wọ̀nyí ni àwọn orílẹ̀-èdè eléyìí tí wọ́n ti qualify èyàn láti lọ kópa nínú ìdíje fi ẹ̀yẹ àgbáláyé nìyẹn ó yá pápápá orílẹ̀-èdè Australia ó ti qualify lápá bẹ́ẹ̀ orílẹ̀-èdè Belgium, China, orílẹ̀-èdè Czech Republic, orílẹ̀-èdè Faransé, orílẹ̀-èdè Germany, orílẹ̀-èdè Hungary, orílẹ̀-èdè Italy, Japan, orílẹ̀-èdè South Korea, orílẹ̀-èdè Mali, orílẹ̀-èdè Nigeria, orílẹ̀-èdè Puerto Rico, Spain, orílẹ̀-èdè Turkey àti ilẹ̀ Amẹ́ríkà àwọn orílẹ̀-èdè tó ti kó tí wọ́n ti kó gojá àti lọ́ọ̀rì kópa èyí nínú díje fẹ̀yẹ àgbáláyé èyí tá a bá ń sọ nípa bọ́ọ̀lù aláfọwọ́jù sínú apẹ̀rẹ̀ abala àtàwọn obìnrin ó yá sí ìmọ̀ gbéra ó di kúlúbele ẹjẹ́ múròyìn wà lápá bẹ́ẹ̀ abala ti bọ́ọ̀lù aláfọwọ́jù sínú apẹ̀rẹ̀ ibẹ̀ mọ̀ wà mí èkó torí pé bí ọ̀rọ̀ dé dúró ikọ̀ tó ń fọwọ́jú bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ èyí tí wọ́n jẹ́ tàwọn àkàndá ẹ̀dá èyí wheelchair basketball team wọ́n máa gbéra kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sílùú Luanda orílẹ̀‐èdè Angola láti lọ rèé kópa èyí nínú díje kòmẹ́sì yọ tàbí ọ̀lọ́ kópa nínú òfin ẹ̀yẹ ti Commonwealth Games ọjọ́ 22 èyí nínú oṣù tá a wáyé March 22 ànákọ́ yẹn ó ní díje yẹn ti bẹ̀rẹ̀ lápá bẹ́ẹ̀ bákan náà àwọn ikọ̀ ẹlẹ́ni méjì ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tó máa sojú orílẹ̀‐èdè Nàìjíríà àwọn yẹn ti gbéra lápá bẹ́ẹ̀ kódà wọ́n ti balẹ̀ èyí sórílẹ̀‐èdè ti Uganda wọ́n ti lórí ọ̀fẹ́ láti balẹ̀ èyí lápá ti bẹ̀yẹn nìyẹn o wọ́n mọ láǹfààní láti mọ kojú àwọn akẹgbẹ́ wọn èyí lápá bẹ́ẹ̀ tí wọ́n máa gba tíkẹ́ẹ̀tì wá àbí wọn ní ìgbà wá lápá ti bẹ́ẹ̀ ó yẹ pápápá LeBron James gbajúgbajà àfọwọ́jú bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ èyí nílẹ̀ Amẹ́ríkà ó lórí ọ̀fẹ́ láti fìtàn balẹ̀ èyí lópin ọ̀sẹ̀ tó kọjá nìyẹn o ṣé kí n mọ̀tàn yẹn LeBron James ìtàn tuntun nánà tó fi balẹ̀ èyí ò lápá bẹ́ẹ̀ ó ti di agbábọ́ọ̀lù tí ó farahàn jùlọ èyí nínú díje tí NBA nìyẹn o torí ìbá méjì kan ó farahàn èyí lópin ọ̀sẹ̀ ó dẹ̀ di ìgbà 100 kan àti ìgbà 1000 kan àti 106 òkè àbàtẹ̀ 1612 games òun ló ti lórí ọ̀fẹ́ láti gbá eyín ò lápá bẹ́ẹ̀ yóò bá mọ̀ lé 1612 òun ló lórí ọ̀fẹ́ láti gbá eyín ọlọ́pàá ti bẹ̀yẹn nìyẹn o tá a bá ń sọ nípa iye ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tí LeBron James tó fi lórí ọ̀fẹ́ láti gbá lápá bẹ́ẹ̀ ṣé kí n mọ̀tò yẹn ó ti wá di agbábọ́ọ̀lù eléyìí tó máa farahàn jùlọ èyí nínú díje ti líìgì èyí ti orílẹ̀-èdè Amẹ́ríkà tá a bá ń sọ nípa bọ́ọ̀lù aláfọwọ́jù sínú apẹ̀rẹ̀ ẹni tó ní àkọọ́lẹ̀ yẹn tẹ́lẹ̀ Robert Paris ló kọ rẹ̀ ọdún 1997 òun ló lórí ọ̀fẹ́ láti farahàn 1611 òun ló farahàn látàbẹ̀ ṣùgbọ́n lókè ọ̀sẹ̀ LeBron James bá àkọsílẹ̀ jẹ́ 1612 appearances òun ló lórí ọ̀fẹ́ láti ná eyín ò lápá bẹ́ẹ̀ ó yá sí ń gbéra ó dínú díje bọ́ọ̀lù aláfigigbá eyín lórí ilẹ̀ ìdíje ti cricket nìyẹn ó dá bọ́ọ̀lù ọ̀rọ̀lẹ́dúró nínú díje ti Invitational T20 tournament eléyìí tó orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n pe àwọn akẹgbẹ́ wọn èyí láti ilẹ̀ adúláwọ̀ tí wọ́n pè wọ́n wá gbá àfi bí ìgbà téèyàn tàn wá orílẹ̀-èdè Nàìjíríà wọ́n á jìyà lápá bẹ́ẹ̀ torí pé lọ́jọ́ àbámẹ́ta orílẹ̀-èdè Nàìjíríà gbá ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ àwọn àtọ́rílẹ̀-èdè Zimbabwe ó ní wọ́n jọ lórí ọ̀fẹ́ láti kojú ara wọn alubami ẹ̀wà ó lórílẹ̀-èdè Nàìjíríà ó ní wọ́n fi Zimbabwe ṣe nígbà tó di lọ́jọ́ àbámẹ́ta àbí lánàá àná lọ́jọ́ ọ̀sẹ̀mẹ́ àwọn àtọ́rílẹ̀-èdè ti Ghana àwọn náà tún kojú ara wọn ṣé mọ́tò yẹn orílẹ̀-èdè Ghana náà tún kọ̀ lẹ́ẹ̀tì èyí lọ́wọ́ ọkọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn o àjẹ́ pé fẹsẹ̀wọnsẹ̀ méje èdè torílẹ̀-èdè Nàìjíríà ti gbá èyí nínú díje ti Invitational T20 tournament wọ́n tún lórí ọ̀fẹ́ lájà wọléborí èyí ò lápá bẹ́ẹ̀ ibi ọ̀rọ̀ wá dé dúró àwọn àtikọ̀ orílẹ̀-èdè South Africa àwọn méjèèjì ó ní wọ́n jọ máa kojú ara wọn èyí lónìí òde yìí nìyẹn o ó yá pápápá ṣé ń kó ń bẹ̀ yẹn náà ẹ jẹ́ ń balẹ̀ ságbó tí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá torí ibà méjì kan ìfẹsẹ̀wọnsẹ̀ ó lórí ọ̀fẹ́ láti ti ń ba èyí lópin ọ̀sẹ̀ nìyẹn o apá abọ́ni ti bẹ̀rẹ̀ ẹ jẹ́ ń kọ́kọ́ bẹ̀rẹ̀ gbé láti inú díje ti Team Initiative football tournament eléyìí tó wà fáwọn ẹ̀kọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù àtàwọn àdúgbò èyí níjọba àbílẹ̀ ti ìlà oòrùn Èkìtì èyí Èkìtì East nìyẹn o ìlú òmù o ní wọ́n ti ń dẹ wọ́n síra wọn èyí ò lápá bẹ́ẹ̀ abáláyé ti wà àṣekágbá ọjọ́ 5 oṣù kẹrin èyí April 5 ó ní wọ́n máa lórí ọ̀fẹ́ láti gbé àṣekágbá lápá bẹ́ẹ̀ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù méje eléyìí tí wọ́n gbórí wà àṣekágbá wọ́n lórí ọ̀fẹ́ láti máa gẹ́ra wọn jẹ bí agbọ́n orí pápá àṣẹdẹ di Polytechnic eléyìí tó wà lómù ó ní wọ́n ti lórí ọ̀fẹ́ láti máa ṣẹ́rí mọ́ra wọn lápá bẹ́ẹ̀ ẹni kọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù wo òun ló wọ bọ́ọ̀lù àṣekágbá ẹ fìyẹn lẹ̀dọ̀la ó sì dọjọ́ 5 oṣù kẹrin kó tó di pé abọ́lá àṣekágbá yẹn kó tó di pé wáyé ńgbò bá dọ̀la àmọ́ ọjà yẹn tẹkànlẹ̀kànlẹ̀ èèyàn lápàbẹ̀ ó yẹ eré gbogbo tẹsẹ̀ tẹ̀rẹ̀ adájọ́ mọ̀ sí asọ̀rọ̀ mọ́jẹ́ ọjọ́ orí wọn bá sọ̀nà wọn máa rí wọn ènìyàn ìdíje Kazeem ọwọ́ sọ Easter competition
eléyìí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ èyẹ lórí ọ̀dàn ti Maracana tó wà ní Matthew Ládó Èkìtì ó ti lórí ọ̀fẹ́ láti bẹ̀rẹ̀ èyẹ lọ́jọ́ àbámẹ́ta ọjọ́ kọkànlélógún oṣù kẹta ọjọ́ àbámẹ́ta tó kọjá ó ní wọ́n lórí ọ̀fẹ́ láti bẹ̀rẹ̀ èyẹ lápá ti bẹ̀yẹ gángan nìyẹn o ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ eléyìí tó lórí ọ̀fẹ́ láti wáyé èyẹ lórí ọ̀dàn yẹn ṣé kí n má tàn yẹn ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Zino FC òun àti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù àsìkò àwọn méjèèjì kojú ara wọn àmì ayò méjì ó lọ̀rọ̀ bá dé lápá bẹ́ẹ̀ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Zino FC abala àkọ́kọ́ àwọn ni wọ́n kọ́ mi àwọn méje èyàn nínú àwọn àsìkò FC ó làsìkò FC bá ní ó dáa lóòótọ́ ni mo wí fún yín ẹ lè jẹ lọ torí pé kí ni bẹ́ẹ̀ bá dé fìlà wájú tẹ́ ẹ dé gèlè sẹ́yìn àádá méjì yẹn padà lápá bẹ́ẹ̀ ó wá mú mi rántí orin Táyé Àkàndé Adébísí kọrẹ́nsì wà ibi alayé mi ti kọ́ni kẹ́lẹ́kẹ́lẹ́ ó ní báwo yín ẹ dé fìlà síwájú báwo yín ẹ wé gèlè sẹ́yìn o orin tí àsìkò FC tó mú bọnu lọ́jọ́ àbámẹ́ta nìyẹn ẹgbẹ́ òdi abalẹ̀ lẹ́ẹ̀kejì àfi bí ìgbà téèyàn rọ̀jò náà ó ní àsìkò FC òun ló ṣe rọ̀jò go èyẹ sínú àwọn síkò FC méjì àkọ́kọ́ tó dá sáwọn rẹ̀ yẹn ó dá padà lápá bẹ́ẹ̀ after ọ̀lẹ́yìn ọ̀rẹ́ yẹn àmì ayò méjì òun ló lórí ọ̀fẹ́ láti wáyé èyẹ lápá tibẹ̀ yẹn nìyẹn ó dá pápápá lánàá ọjọ́ ìsinmi ọjọ́ kejìlélógún nínú oṣù kẹta ọdún tàwánú rẹ̀ yé èyàn March 22 ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Gìbátò FC àwọn fìyà paná MK Wonder ó ṣe wonder yà lórí ayé wọn àmì ayò méjì mẹ́ta mẹ́rin oh my God àmì ayò mẹ́rin sẹ́yọ kan ó ní Gìbátò FC ó ní wọ́n fi fìyà paná lápá bẹ́ẹ̀ ikọ̀ Gìbátò àwọn dọ̀bálẹ̀ gbalaja síwájú MK Wonder ó wá fihàn nípa tiẹ̀ bó ti wà lápá bẹ́ẹ̀ yẹn nìyẹn o ikọ̀ Immigration FC ó tilẹ̀kùn mọ́ Jẹ́dẹ́n FC lánàá àmì ayò méjì ó ń lọ̀rọ̀ bá dé lápá bẹ́ẹ̀ Immigration kò jẹ́ kí Jẹ́dẹ́n ó wọlé ó ń lọ̀rọ̀ bá dọ̀rọ̀ orin wọ́n tilẹ̀kùn mọ́ mọ́ onílé àmì ayò méjì ó ń lọ padà parí ẹ̀ lápá bẹ́ẹ̀ lónìí ọjọ́ kẹtàlélógún èyàn nínú oṣù kẹta ìfẹsẹ̀wọnsẹ̀ ń tẹ̀sọ́wọ́ wájú tó bá ti di láago káàbọ̀ Ìrọ̀nà FC òun àti Believer FC àwọn méjèèjì wọ́n mọ ọkùnrin sétí ara wọn aago káàbọ̀ nìyẹn máa wáyé o lórí ọ̀dàn pápá àṣírí Maracana eléyìí tó wà ní Matthew èyàn lọ́dún Èkìtì bọ́bá wádìí láago mẹ́ta àbọ̀ Madam Original FC òun àti BOB FC àwọn méjèèjì wọ́n mọ gbéná wojú ara wọn èyàn ò lápá bẹ́ẹ̀ bó ṣe lórí ọ̀fẹ́ láti jẹ́ nìyẹn o ẹni á ṣe lórí ẹgbẹ̀fà tí ò dúpẹ́ irú ẹni bẹ́ẹ̀ bẹ́ gidi náà èyàn orí ògbègé nìyẹn o ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn ìgbìmọ̀ eléyìí tó ṣàgbékalẹ̀ díje yẹn èèyàn gbogbo ìgbìmọ̀ tí ń darí pápá àṣírí Maracana bẹ̀rẹ̀ látòrí alága tó fi dórí ọmọ ẹgbẹ́ tó kéré jùlọ gbogbo yín pátálàkì lápá bẹ́ẹ̀ bákan náà ọpẹ́ wa kàǹkà ó lọ sọ́dọ̀ ẹni tó lórí ọ̀fẹ́ láti ṣe agbátẹrù díje yẹn èèyàn ọlọ́lá jùlọ Kazeem Ọwọ́sọ adúpẹ́ lọ́wọ́ yín o torí bá méjì kọ́ bẹ́ẹ̀ bá kọ̀ bẹ́ẹ̀ bá lẹ̀ ní sonígbọ̀wọ́ ẹgbẹ́ kí làwa fẹ́ ṣe bí báàsì ò bá ṣe kí ni bá àlàfẹ́ lálápá bẹ́ẹ̀ lọ́jọ́ àbámẹ́ta àtẹ̀mí àti Kazeem Ọwọ́sọ àjọjọ́ kò nú òjò yẹn ni àwọn bọ́ọ̀lù yẹn láti bẹ̀rẹ̀ àwòdọ́pin lápá bẹ́ẹ̀ ìgbà bọ́ọ̀lù parí Ọwọ́sọ ni ó dá o Ọ̀túnba Sport mo ti rí sí ọwọ́ ẹ ò ní lọ lọ́wọ́ òfo ó rọ kíní yẹn sí mi lápò èló ni ẹlẹ́ló ni àjọṣiṣẹ́ ni kò lórí ẹ̀ Kazeem Ọwọ́sọ mo dúpẹ́ o ẹ̀dẹ̀ tó wá promise mi ẹni bó bá di àṣekágbá kọ́ lọ ń sún ẹ̀mí wa ẹlẹ́lẹ̀ tí mo ó tó máa jù yẹn lọ èmi ìkà ẹgbọ́ kí n mo fo bíríìjì wá sí ṣé mọ́tò yẹn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lágbára lápá bẹ́ẹ̀ mo dúpẹ́ o lọ́wọ́ ọ̀gbẹ́ni Kazeem Ọwọ́sọ ọlọ́lá jùlọ là ń pè á ṣé ń tẹ̀sọ́wọ́ wájú ẹjẹ́ lọ gbọ́ ohun èsì ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tó wáyé èèyàn nínú díje líìgì àgbọ̀jẹ̀ èèyàn tó orílẹ̀-èdè Nàìjíríà èèyàn ò lápá ti bẹ́ẹ̀ ó dàbọ̀ ló ṣe wáyé lókè ọ̀sẹ̀ èèyàn nínú díje líìgì àgbọ̀jẹ̀ èèyàn tó orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn o Enugu Rangers ó fìyà jẹ Academy Warrior àmì ayò méjì sódò ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Kano Pillar orúkọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù èyí ń bà mọ́lẹ̀ àmì ayò méjì sódò ni o ikọ̀ Katsina United ó gbé wúro èyàn sójú ikọ̀ Shooting Star àmì ayò kan sódò ló bá dé ikọ̀ Kun Khalifa òun àti Korodu City àmì ayò méjì ó làwọn méjèèjì fi borí ara wọn ikọ̀ ti Plateau United ó ṣe kíní yẹn fún Bayelsa United àmì ayò kan sódò ni o ikọ̀ Remo òun àti Kwara United àmì ayò mẹ́ta sẹ́yọ kan ó ní Warri Wolver òun ló fi bo ó ní Kwara United ẹnu yàgò òun ló fi jùyà paná èyàn lọ́wọ́ ọ̀kọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Remo ṣé Warri Wolver òun àti Bende Insurance àmì ayò òdòdó òun làwọn méjèèjì jọ gbálápá bẹ́ẹ̀ ó dá lórí àkàbà ìdíje líìgì àgbọ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà ikọ̀ Rivers United wà lókè téńté àmì ayò mẹ́tàdínlógójì èyàn 37 points ó ní wọ́n lórí ọ̀fẹ́ láti wá ikọ̀ Abia Warriors lójókòó sípò kejì
àmì mẹ́tàlélọ́gbọ̀n 33 points ìkòròdú city ipò kẹta 32 points wọ́n ní o niger tornadoes àbí nasarawa united ẹnu mi àgọ́ ipò ẹlẹ́ẹ̀kẹrin 32 points ikọ̀ niger tornadoes ipò karùn-ún 29 points wọ́n ní enugu ranger ipò ẹlẹ́ẹ̀kẹfà 29 points ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù shooting star àwọn wà nípò ẹlẹ́ẹ̀keje 29 points wọ́n ní èyí ń ba ipò ẹlẹ́ẹ̀kẹjọ 26 points wọ́n ní lápá bẹ́ẹ̀ ikọ̀ méjì ẹ̀ṣọ́ làásìkò kẹwàá àwọn náà ní 26 points àwọn mẹ́rin wo ló ń wẹ̀ nínú omi tó ń gbé wọn padà sẹ́yìn ikọ̀ bàràwọ̀ fc ipò kẹtàdínlógún kano pillar ipò kejìdínlógún plateau united ipò kọkàndínlógún ikọ̀ kun khalifa àwọn ló wà nípò ogun lápá bẹ́ẹ̀ bí wọ́n ti lórí ọ̀fẹ́ láti wà nìyẹn o èèyàn lórí àgàbà tá a bá ń sọ nípa ìdíje líìgì agbọ̀jẹ̀ èèyàn torílẹ̀-èdè nàìjíríà èèyàn lápá bẹ́ẹ̀ ó yá pápápá ẹjẹ́ mọ́ gbéra sọ́sọ́wọ́ wájú torí bá méjì kan èrò yíya pa yaski sọ́wọ́ mẹ́ ó yá o ẹjẹ́ ń lórí ọ̀fẹ́ láti wọlé sápá bẹ́ẹ̀ ó dínú díje ti bọ́ọ̀lù aláfẹsẹ̀dá ibẹ̀ yẹn gángan mọ́ lórí ọ̀fẹ́ láti wà torí pé kíni àwọn olùkọ́ni orílẹ̀-èdè nàìjíríà wọ́n máa balẹ̀ sórílẹ̀-èdè turkey lónìí òní ní ìrètí wà pé wọ́n máa balẹ̀ èèyàn sórílẹ̀-èdè turkey nìyẹn o sáà mọ̀ pé lópin ọ̀sẹ̀ òní wọ́n máa gbé ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́ọ̀sọ̀rẹ̀ èèyàn kojú orílẹ̀-èdè iran àti orílẹ̀-èdè jordan èèyàn lápá bẹ́ẹ̀ lónìí òde yìí olùkọ́ni daniel ogunmọ́dẹ́dẹ́ àti fidelis ilé-chukwu àwọn méjèèjì wọ́n máa gbéra balẹ̀ èèyàn sórílẹ̀-èdè turkey ibẹ̀ yẹn gangan òun lólùkọ́ni ẹ̀rísẹ́ kochile àtàwọn igbákejì yòókù ibẹ̀ yẹn wọ́n ti máa darapọ̀ èèyàn mọ́ wọn lápá bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn eléyìí tó ti àwa lọ́wọ́ ó ní mo jẹ́ ayé tó lápá bẹ̀ yẹn ó yà mo gbéra ẹ jẹ́ sáré kàròyìn láti inú ìdíje bọ́ọ̀lù aláfigigbá èèyàn lórí ilẹ̀ kó tó di pé wọ́n gbòde wo òkè òkun pátápátá ó yẹ pápápá nínú ìdíje Miami Open Carlos Alcaraz fìyàpá náà Sebastian Korda olókè kolokolo yàmọ́ lórí àmì ayò 6-4 5-7 àti 6-4 òun ló fi fìyàpá náà èèyàn lápá bẹ́ẹ̀ sẹ́yìn gbàgbé Carlos Alcaraz òun lẹ́ni àkọ́kọ́ tó bọ tẹ́nísì gbá jùlọ èèyàn lágbàá láyé gangan nìyẹn o ṣùgbọ́n Sebastian Korda ó fòwe bá sọ̀rọ̀ lápá bẹ́ẹ̀ ó ní bí Ṣàngó bá ń pàràbà tí ń pàrókò ajẹ́gbẹ́ bíi ti gí ńlá kọ́ Sebastian Korda sọ̀rọ̀ rẹ̀ di gí ńlá ó padà fìyà jẹ Carlos Alcaraz ó lọ̀rù falẹ́jọ́ lápá bẹ́ẹ̀ nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì tó tún lórí ọ̀fẹ́ láti wáyé èèyàn lápá bẹ̀yẹn ta ló tó fìyà paná èèyàn lọ́jọ́ àbámẹ́ta nìyẹn o Cameroon Norrie òun náà fìyà paná lápá bẹ́ẹ̀ èèyàn nínú díje ti Miami Open ikọ̀ ẹgbẹ́ àgbà ta ló lórí ọ̀fẹ́ láti fìyà jẹ Alex Mickelson àmì ayò 7-5 6-4 6-7 àti 6-4 òun ló fi fìyà jẹ lápá bẹ́ẹ̀ bákan náà Katie Butler òun náà ti fìyà paná o èèyàn lọ́jọ́ àbámẹ́ta nìyẹn ṣé mọ́tò yẹn ta ló lórí ọ̀fẹ́ láti nà Carolina Muchova àmì 6-3 7-5 òun ló fi fìyà jẹ lápá bẹ́ẹ̀ ó ti lórí ọ̀fẹ́ láti lọ èèyàn tá a bá ń sọ nípa ìdíje ti bọ́ọ̀lù aláfigigbá lórí ilẹ̀ ó ní mò ń jayé tó lápá bẹ́ẹ̀ ọwọ́ rí àmúlélé ó dínú díje ẹ̀sẹ̀ kíkan àjọ tó mójútó rẹ̀ ẹ̀sẹ̀ kíkan èèyàn lágbàláyé wọ́n ti kéde rẹ̀ o pẹ́sẹ́ rí Lee Yun-tin agbábọ́ọ̀lù tó abẹ̀sẹ́kù bí òjò tó gba àmì ẹ̀yẹ abẹ̀sẹ́kù bí òjò tó dáa jùlọ nínú ìdíje Olympic sẹ́ẹ̀mọ̀ pé àmì ẹ̀yẹ wúrà èèyàn tó Olympic tá a bá ń sọ nípa abẹ̀sẹ́kù bí òjò bẹ́ẹ̀ ọwọ́ Lee Yun-tin ọwọ́ rẹ̀ ló lórí ọ̀fẹ́ láti wà èèyàn lápá abẹ yẹn nìyẹn o ṣùgbọ́n lẹ́yìn ìdíje yẹn awuyewuye wáyé lápá abẹ wọ́n ní sẹ́ẹ̀rí Lee Yun-tin ó dàbí ẹni pé ọkùnrin ni bèbí yẹn ìkàn pera rẹ̀ lóbìnrin torí pé kíni ìsọwọ́jú ẹ̀sẹ̀ rẹ̀ wọ́n ló jọ Anthony Joshua ó làjọ tó mójútó ọ̀rọ̀ eré ìdárayá àtẹ̀sẹ̀ kíkan ni wọ́n bá pẹ̀lú Yun-tin wọ yàrá àgbà wọ́n ní jẹ́wọ́ fún wa ọkùnrin ní àtọ́bìn ní Yun-tin ni bẹ́ẹ̀ ti ẹ̀mìrin ẹ̀gbóhùn erin ni ẹgbẹ́ ohun tí ń jáde lẹ́nu wọn yìí sóhun ilé ìjọ ohun ọkùnrin sẹ́ẹ̀rí pé tóbi ni ó làwọn alákòóso dé dáa àlàyé má fi ohun tó wà má fi ohun tú wa jẹgẹrẹ ó lè lọ tú ìsì ohun kó o máa sọ̀rọ̀ bí obìnrin ó yẹ mú wọ yàrá ẹ lọ rèé sí àyẹ̀wò fún wọn kó àwọn dókítà obìnrin wọ́n kò ti Lee Yun-tin wọ́n ní ẹ bọ́ sọ lára rẹ̀ ẹ wo gbogbo ohun tó yẹ wò lẹ́yìn ọ̀rẹ́ yẹn wọ́n padà bóde ṣàlàyé ọ̀rọ̀ wọ́n ní sẹ́ẹ̀rí Lee Yun-tin yẹn obìnrin kì í sọkùnrin o òun làjọ tó mójútó rẹ̀ sí kíkan lágbàláyé òun làwọn bá ní ó dáa lẹ́yìn ìgbà tó ti ṣàyẹ̀wò tó dẹ̀ ti perégedé àjẹ́ pé yóò tún lórí ọ̀fẹ́ láti jà èèyàn nínú ìdíje ti Olympic tí ń bọ̀ lọ́nà wọn ló máa jà lápá bẹ́ẹ̀ sẹ́ẹ̀dẹ̀ gbàgbé pé lábala àṣekágbá òun àti Manikeliva ọmọ orílẹ̀-èdè Algeria táwọn èèyàn fura sí pé ọkùnrin lòun náà nǹkan jẹ ẹ̀sẹ̀ lábala tàwọn obìnrin àwọn méjèèjì wọn jọ kojú ara wọn ó fìyà jẹ Manikeliva òun gangan ló wá mú táwọn àjọ tí ń bójú ẹ̀sẹ̀ kan náà ìwọ tó lè lu ẹni tá a rò bóyá òun ló burú jù lábala ẹ̀sẹ̀ kíkan já ṣe tẹ́ẹ̀sì fún ọ ẹ̀yìn ọ̀rẹ́ yẹn wọ́n ti padà kéde ẹ̀ wọ́n ní sẹ́ẹ̀ fẹ́ gbọ́ àwọn méjèèjì yẹn ọkùnrin obìnrin làwọn méjèèjì o wọ́n dẹ̀ láǹfààní láti máa jà èèyàn nínú ìdíje tó bá ń bọ̀ lọ́nà ó yá pápápá ṣé ń lórí ọ̀fẹ́ láti máa tẹ̀sọ́wọ́ wájú
ẹ jẹ́ ń padà sájọ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tààràtà ó dilẹ̀ òkèrè orílẹ̀-èdè Iran níbẹ̀ ń bó balẹ̀ sí orílẹ̀-èdè Iran àwọn ti ní ó dáa ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa wáyé lópin ọ̀sẹ̀ èyí ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́ọ̀sọ rẹ̀ láàrin àwọn àtòrílẹ̀-èdè Nàìjíríà ọjọ́ Jímọ̀ ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn òun ló máa wáyé orílẹ̀-èdè Turkey láti gbà ṣé ẹ rí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn orílẹ̀-èdè Iran àwọn ti kéde lápá abẹ́yẹn o bí agbábọ́ọ̀lù àwọn méjì eléyìí tó jẹ́ ìkàkùgù ó ní òní gbábọ́ọ̀lù èyí lọ́jọ́ yẹn nìyẹn o látàrí pé kẹ́nẹ́ àwọn agbábọ́ọ̀lù yẹn ń kojú fìtínátì èyí látọ̀dọ̀ ìjọba ilẹ̀ Iran èyí lọ́wọ́lọ́wọ́ nìyẹn o ṣé mọ́tò yẹn agbábọ́ọ̀lù àkọ́kọ́ eléyìí tí òní gbábọ́ọ̀lù Sada Asmana olóko rẹ̀ lápapẹ̀ wọ́n ti lé òun dànù èyí kúrò nínú kọtí national team èyí torílẹ̀-èdè Iran kí ló ṣe gangan lápapẹ̀ bẹ́ẹ̀ mọ̀ pé bọ́ọ̀lù ti fọ̀tẹ́ ìran ni kò lè panimọ́ lápapẹ̀ ó lọ̀rọ̀ ìbálẹ́jọ́ náà ọ̀gbẹ́ni ọwọ́ ọláfolúṣọ́lá kú ẹ̀ ebe ẹgbẹ́ ń gbà mo ní wọn kà lọ́la àbẹ̀wò làmọ̀ràn bí ní Ọ̀yọ́ ó yẹ pápápá ṣe é mọ̀ tẹ̀sọ́wọ́ wájú àlórílẹ̀‐èdè Iran wọ́n lé Sada Asmana wọ́n lè dànù èèyàn nínú ìdíje ti èèyàn kúrò nínú ọkọ̀ àgbọ̀jẹ̀ èèyàn torílẹ̀‐èdè ti Iran nìyẹn o àní kí ni Sada Asmana kí ló lórí ọ̀fẹ́ láti ṣe sẹ́ẹ̀rí Sada Asmana ó fi fọ́tò kan sí gbòòrò ayé ó pòsì fọ́tò yẹn èèyàn sórí social media rẹ̀ kí ló sẹ́nu fọ́tò níṣẹ́ ni Sada Asmana ó dúró lẹ́gbẹ̀ẹ́ kan ẹnìkan náà dúró lẹ́gbẹ̀ẹ́ kejì wọ́n wá nawọ́ síra wọn wọ́n bọra wọn lọ́wọ́ kódà wọ́n tó rẹ́rìn síra wọn wọ́n jọ ya fọ́tò ìgbà fọ́tò yẹn di orí ẹ̀rọ ayélujára òun làwọn alákòóso orílẹ̀-èdè Iran àwọn bá wo fọ́tò pé ẹ dákun ẹ jọ̀ọ́ ṣé kìí ṣe ẹ dákun ẹ jọ̀ọ́ ṣé kìí ṣe adarí orílẹ̀-èdè Dubai adarí ìlú Dubai ó ní bọ̀bọ̀ ìlọ́bọ̀ lọ́wọ́ ẹni wọ́n sùn mú fọ́tò yẹn síwájú wọ́n sùn mú ẹ̀sẹ̀ yẹn wọ́n ní fọ́tò yìí jọ Sheikh Mohammed bin Rashid Al Maktoum wọ́n lò náà ní ẹgbà wákẹ́ ọ̀tá wa ní bọ̀bọ̀ ìlọ́rẹ̀ bọ̀ lọ́wọ́ ìkẹ́ àṣẹ́ẹ̀dẹ̀mọ̀ orílẹ̀-èdè United Arab Emirates àti orílẹ̀-èdè ti Iran àwọn méjèèjì ọ̀tọ̀ ọ̀run ògbẹ́bọ ní ibi ọ̀rọ̀ dé dúró lápá bẹ́ẹ̀ ó làwọn alákòóso ni wọ́n bá ní ìwọ ló fẹ́ gbàbọ̀dé fún àbí wọ́n ké sáwọn àgbìmọ̀ eléyìí tí mójútó bọ̀ láláfẹsẹ̀gbá pèsè ẹ̀fẹ́ gbọ́ ẹ sọ fún agbábọ́ọ̀lù yẹn èyí Sada Asmana eégún rẹ̀ ò gbọ́dọ̀ sẹ́yọ èyí fún ikọ̀ torílẹ̀-èdè Iran àgbọ̀dọ̀ rí mọ́ lápá bẹ́ẹ̀ kódà gbogbo dúkìá tó jẹ́ ti Asmana tó ní lórílẹ̀-èdè Iran wọ́n ti ń gbé ìgbésẹ̀ báyìí o láti gbẹ́sẹ̀ lé gbogbo dúkìá yẹn èèyàn lápá bẹ́ẹ̀ orílẹ̀-èdè Iran kéde wọ́n ní sẹ́ẹ̀rí Asmana kò ní í gbá bọ́ọ̀lù fáwọn mọ́ ẹni ẹlẹ́ẹ̀kejì Mehdi Gayedi olóko rẹ̀ sáárá wọn méjèèjì yẹn wọ́n láwọn ò gbọ́dọ̀ rẹ́gùn wọn mọ́ èyí lórí ọ̀dàn tá a bá ń sọ nípa orílẹ̀-èdè Iran nìyẹn o ó yẹ pápápá ó di orílẹ̀-èdè Guinea àjọ tó mójútó bọ̀ láláfẹsẹ̀gbá èèyàn lórílẹ̀‐èdè Guinea àwọn ti kéde ṣàlàyé ẹ̀ lánàá wọ́n ní sẹ́ẹ̀ fẹ́ gbọ́ èròyìn kan tó bọ̀dé ń jò ní báwọn fẹ́ gba ife ẹ̀yẹ eléyìí torílẹ̀‐èdè Morocco gbà lọ́wọ́ àwọn èèyàn lọ́dún 1976 padà wọ́n ní ẹ̀wù sẹ́ẹ̀ fẹ́ gbọ́ kò sí òótọ́ kankan nínú ìròyìn yẹn o wọ́n ní bó tiẹ̀ jẹ́ pé àwọn náà rí ìròyìn yẹn wọ́n ní àwọn náà sì gbégbèsè láti lọ rèé wo fọ́nrán tó ṣẹlẹ̀ èèyàn lọ́dún 1976 wọ́n ní ṣùgbọ́n èyí tó ṣẹlẹ̀ lọ́dún yẹn ó yàtọ̀ sílẹ̀ tó ṣẹlẹ̀ èèyàn tó lọ́dún tá a wà nù rẹ̀ yìí nìyẹn o ó ní sẹ́ẹ̀ fẹ́ gbọ́ àwọn èèjà ìjẹ̀bi ní tàwọn o orílẹ̀-èdè Morocco lóòótọ́ àti lódodo òun ló gba fi ẹ̀yẹ lọ́wọ́ àwọn ẹjẹ́ ká máa gbé fi ẹ̀yẹ lọ àwọn èèjà ìjẹ̀bi ní tàwọn o wọ́n ní sẹ́ẹ̀ ríròyìn yẹn lóòótọ́ ló jáde o wọ́n ní ṣùgbọ́n ó fẹ́ gèròyìn gbà ní ó dá pápápá ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù USM ọjà orílẹ̀-èdè Morocco òun ni wọ́n lórí ọ̀fẹ́ wá ti wá inú ìdíje líìgì onípele kejì èyí lórílẹ̀-èdè Morocco òun ni wọ́n ti ń gbábọ́ọ̀lù agbábọ́ọ̀lù láàrin gbogbo wọn Isa Ndiaye wọ́n ní ọmọ rẹ̀ lẹ́lápá abẹ́ o wọ́n ní ó kúrò nínú ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù wọn kọ́ lọ ọmọ Ndiaye èèyàn níbi ó bá wà lápá abẹ́ ẹgbẹ́ kíni Ndiaye kí ló ṣe tí wọ́n fi ọ̀nà òdi ayé tí wọ́n fi hàn lápá abẹ́ sẹ́ mọ́tò yẹn ọmọ orílẹ̀-èdè Senegal ó ní Isa Ndiaye ìgbà àjọ káàfó tí wọ́n gbé ìdájọ́ kalẹ̀ pé ẹgbẹ́ ife ẹ̀yẹ lọ́wọ́ orílẹ̀-èdè Senegal ẹgbẹ́ fọ́rílẹ̀-èdè Morocco ó ní Ndiaye ló bá gbójú òpó ayélujára lọ ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí àjọ káàfó bí ẹ̀dá kan kí ni pálapàla ìlú àpàlà eléyìí tẹ̀ ń dánwò yìí ná kí gangan ló fà lápá abẹ tẹ́ẹ̀bì ní ká gbàfi ẹ̀yẹ lọ́wọ́ ẹni tó ti lọ sẹlẹ̀bírẹ̀tì fún ẹni tó jẹ́ pé wọ́n fọ́ ọ̀rá lọ lé ẹ wàá gbà fún wa níbo wọn ti ń ṣerú ẹ̀ àṣebà àti ń yọ́sọ òun là ń yọ́gbọ́ àwọn èèyàn kan ló screenshot
post ìdí ayé wọ́n bá sẹ́ndì ẹ̀ sáwọn alákòóso èèyàn nínú kọ́ọ̀tì USM ọjà àwọn alákòóso ní agbábọ́ọ̀lù táwọn ń sanwó ọ̀yà fún ńlọ́lọ́ kọ̀kọ́ kúkọ̀ ẹ̀ this is an act of indiscipline and insubordination àwọn èbó búkú méjì tí wọ́n fi qualify rẹ̀ náà sọmọ pé bí dèyí ò bá ta wọ́n bá ti lè fi insubordination sínú query ẹ̀ mọ̀ múra lẹ́nu wo kó o tètè lọ́ mọ́ wọ́sọ̀bù tó ti mọ́ tata àtẹ́kọ́ ó sì lówó lórí wọn àyà aláta gan wọ́n ń dáre léṣe àwọn àyè ilé ẹgbẹ̀gbẹ́ ní Akínlábí Adéwálé láyé àkọ́kọ́ wọn kọ́kọ́ wá epo pupa wọn tà ẹ̀kẹ́ àlàáńbáká ṣé mọ́tò yẹn àwọn èbó méjì tí wọ́n fi wé Isa ìdí ayé lẹ́sẹ̀ rẹ o after all lẹ́yìn ọ̀rẹ́ yẹn wọ́n ní kí Isa ìdí ayé wọ́n ní ó máa lọ o wọ́n padà fagilé èèyàn ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú àdéhùn tó wà láàrin kọ̀ méjèèjì wọ́n ti lé sàǹdí ayè kú o èyẹ nínú kan tí USM ọjà èèyàn lápá bẹ orílẹ̀-èdè Morocco olólàǹfààní láti wà èyẹ lápá tibẹ̀ yẹn ó yẹ pápápá èmi mọ̀ tó ti kú ń bẹ ẹjẹ́ mọ̀ gbéra pa èyẹ lápá tibẹ̀ èèbà ọ̀rọ̀ lọ lọ́wọ́ lápá tibẹ̀ yẹn o àjọ káàfó wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ tuntun kan sẹ́ẹ̀rí àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe tó ara jù èyẹ nínú ìdíje ti fẹ̀yẹ́lẹ̀ adúláwọ̀ èyẹ most valuable player ìfẹ̀yẹ́lẹ̀ adúláwọ̀ tá a gbà kọjá sẹ́ẹ̀mọ̀ pé Sadio Mane wọ́n gbé àmì ẹ̀yẹ yẹn fún ìròyìn tẹ̀mí lọ́wọ́ lóní tuntun àjọ káàfù ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ báyìí o láti gba àmì ẹ̀yẹ yẹn èyẹ lọ́wọ́ Sadio Mane ta ni wọ́n fẹ́ gbé fún family Fuji Scorpido ẹ ti mọ̀ agbábọ́ọ̀lù kọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Real Madrid yẹn ẹ ti mọ̀ èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ o ni wọ́n fẹ́ gbé àmì ẹ̀yẹ yẹn fún o èyí ò lápá ti bẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn eléyìí tó bòde àtọ́jú àbámẹ́ta ó ní ìròyìn yẹn ti ń jàrà ẹ̀ èyẹ lójú òpó ayélujára Brahim Diaz ó ní wọ́n fẹ́ gbẹ́mí ẹ̀yẹ fún lápá bẹ́ẹ̀ mọ́ kọ̀nfàmẹ́ntò rẹ̀ ìgbésẹ̀ ti bẹ̀rẹ̀ kódà ìròyìn yẹn jọ máa yá pé àjọ káàfà wọ́n ti fìwé sọwọ́ sí i Sadio Mane pé alayé máa bọ̀ nígbà tá a tẹ tó gbogbo ẹ̀yẹ̀ wò tá a yẹ̀ wò látòkèdè lẹ̀ ìwọ kọ́ ló dìsáàbù àmì ẹ̀yẹ yẹn náwó gbé nǹkan wa yẹ gbé fún Brahim Diaz olólórí ọ̀fẹ́ láti gbàmì ẹ̀yẹ yẹn lápá bẹ́ẹ̀ bó ti lórí ọ̀fẹ́ láti wà nìyẹn o orílẹ̀-èdè Spain olùkọ́ni Diego Simeone olùkọ́ni Atletico Madrid ó gbóríyìn fàdémọ́lá Lookman agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà torí pé kíni Adémọ́lá Lookman mi àwọn nígbà tí kò Atletico Madrid tó ń fìyà paná èèyàn sọ́wọ́ Real Madrid nìyẹn o èèyàn lọ́jọ́ ìsinmi àná àmì ayò 3-2 ó ní Real Madrid ó ní wọ́n fi sá Atletico mọ́lẹ̀ kódà Vinicius Junior àmì ayò 2 ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní lórí ọ̀fẹ́ láti mẹ́ èèyàn nínú ìdíje yẹn nìyẹn o ada Diego Simeone ó wá gbóríyìn fún Adémọ́lá Lookman torí pé àmì àkọ́kọ́ eléyìí tí Atletico Madrid mẹ́ ìṣẹ́jú 23 ó ní wọ́n lórí ọ̀fẹ́ láti mẹ́ Adémọ́lá Lookman ló gbà wọlé olùkọ́ni ní ẹ̀wò Adémọ́lá Lookman ó ní agbábọ́ọ̀lù tó ṣe dáadáa ni ó ní ṣùgbọ́n o kíní kan bá àjà òjẹ́ apá rẹ̀ gùn jù tán lọ àwọn oníròyìn ní kí ló bá àjà òjẹ́ ó ní sẹ́ẹ̀rí Adémọ́lá Lookman ó ní àmọ́jà tọ́ra wa bó ṣe dá a lọ́wọ́ iwájú yẹn tá a bá ń sọ nípa kéèyàn padà sọ́wọ́ ẹ̀yẹn kó wá ran ikọ̀ lọ́wọ́ ìyẹn defensive duty ó ní Adémọ́lá Lookman ọmọ yẹn ṣe kò dá alápá bẹ́ẹ̀ ó lóun dẹ̀ ti pé wọ ìyẹ̀wò àgbà gbé àlàyé wá ẹni tí ó bá gbá bọ́ọ̀lù nínú Atletico bó o ṣe dá a lọ́wọ́ iwájú o nílò láti dá a lọ́wọ́ ẹ̀yẹn torí pé kíni bí kò bá nílò rẹ lọ́wọ́ ẹ̀yẹn o nílò láti padà kó o lọ ṣèrànlọ́wọ́ fún wa ó ní n tó kù tí Adémọ́lá Lookman gbọ́dọ̀ ṣiṣẹ́ lé lórí ó nìyẹn lápá bẹ́ẹ̀ ó ní kẹ̀sì máa wo àtìgbà tó ti darapọ̀ máwọn ó ti ń ṣe takuntakun kó lè bá a lórí ọ̀fẹ́ láti tó jáwé sóbìsì èèyàn lápá bẹ́ẹ̀ Anthony Griezmann ó ti gbéra kó nínú Atletico Madrid ó máa lọ darapọ̀ èèyàn mọ́ ikọ̀ ti Orlando City èèyàn lọ́nà jíjẹ ti US Major League Soccer ìdíje tí MLS nìyẹn o mo ṣe lórí ọ̀fẹ́ láti jẹ́ ó lè mí ń jayé tó lápá bẹ́ẹ̀ free agent ó ló máa lórí ọ̀fẹ́ láti darapọ̀ ó yóò dínú kọ Real Madrid Alvaro Arbeloa olùkọ́ni ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Real Madrid ó ti lórí ọ̀fẹ́ láti sọ̀rọ̀ báyìí o ó ní sẹ́ẹ̀ fẹ́ gbọ́ adarí ayò tó darí ìfẹsẹ̀wọnsẹ̀ àwọn àti Atletico Madrid yẹn adarí ayò yẹn ó máa kó tiẹ̀ wájú ó dẹ̀ máa bọ́ ní tiẹ̀ pàdé ni o àwọn oníròyìn ní olùkọ́ni kí ló fa ìpè láàárọ̀ kùtùkùtù ọjọ́ ọ̀sẹ̀ mẹ́ àbọ̀jọ́ ajé ni ẹ má ṣe pè mọ́ o àgbàlagbà yìí ṣe pé Alvaro Arbeloa ni ẹ wò ẹ jẹ́ kó ń ṣẹ́ díẹ̀ sí àlọ́ olùkọ́ni ìṣẹ́ ó máa bọ́ ní tiẹ̀ pàdé wájú wọ́n ní kí ló ṣẹlẹ̀ gangan o ó ní sẹ́ẹ̀ fẹ́ gbọ́ ń tó lè mú kí gbogbo tó ń sọ yìí kí àrò ó má rọ̀ mọ́ ó ní tí Alvaro àti olùkọ́ni yìí àbí adarí ayò yìí tó bá wá ṣàlàyé rẹ̀ ìdí tó fi fún Federico Valverde tó fi fún ní káàdì jáde kó lórí pápá sáà gbàgbé pé Federico Valverde ó gba káàdì jáde kó lórí pápá èèyàn ní 77 minutes nífẹsẹ̀wọnsẹ̀ tó wáyé láàrin àwọn àti Atletico Madrid Alex Bejina agbábọ́ọ̀lù Atletico Madrid ó ní
Federico Valverde òun ló gbé ìpá fún lápá abẹ adarí àyùbá ni Mr. Mo sẹ́ẹ̀rí pọ́mọ ìkérésì yẹn ni sẹ́ẹ̀ bá tiẹ̀ jẹ́ ni ẹ máa bọ̀ ẹ gba káàdì jáde kó lórí pápá ẹ máa gbábí lọ lé ni o ẹ máa jẹun rìn yín mọ́ lónìí ìgbésẹ̀ yẹn ó bí Alvaro Abelua àná torí pé Abelua ó ṣàlàyé ẹ̀ lápá bẹ́ẹ̀ oníṣẹ́rí adarí ayò Jose Luis Muneria ó ní kò ṣe dáadáa pẹ̀lú bó ṣe fún agbábọ́ọ̀lù wọn èyí Ernesto Valverde bó ṣe fún ní káàdì yẹn kó lórí pápá oníṣẹ́ ẹ̀dẹ̀fẹ́ gbọ́ òun ti fà sí kóòtù ọlọ́run o torí pé kóòtù ọlọ́run ó ju tèèyàn lọ Sebastian Keller ọ̀gá àgbà nínú ikọ̀ ti Borussia Dortmund èyí sporting director wọn ó ti kọ̀wé fi sẹ́lẹ̀ èyí lánàá torí pé ìjàjàkú akátàkà wáyé èyí nínú ikọ̀ ẹgbẹ́ gbẹ́bọ́ọ̀lù Borussia Dortmund Sebastian Keller òun àti àwọn alákòóso èyí ẹni tó lórí ọ̀fẹ́ láti tún jẹ́ ọ̀gá àgbà kan èyí nínú ikọ̀ yẹn èyí ò lásìríkẹ̀nà àwọn méjèèjì wọn jọ gbéná wojú ara wọn àwọn yòókù dá sí ó ní Sebastian Keller bá change ẹ̀fẹ́ everybody tó tẹ̀ fẹ́ gbọ́ sẹ́ẹ̀mọ̀ gbè lẹ́yìn lásìríkẹ̀nà ẹ mọ̀ jẹ́ káwọn àtìyìn jọ wojú ara wọn o lẹ́yìn ọ̀rẹ́ yẹn Sebastian Keller ni ẹ wò bọ́nílé bá ti fàparí sùn àlejò òwe ilé tó lọ nìyẹn o ẹ jẹ́ kó rọra kọ̀wé fi sẹ́lẹ̀ kó ń dẹ̀ máa lọ èèyàn lápá bẹ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Napoli wọ́n fẹ́ tọwọ́ bọ̀wé àdéhùn tuntun èèyàn pẹ̀lú Scott McTominay ṣe é wá rí nínú àdéhùn tuntun eléyìí tí wọ́n fẹ́ tọwọ́ bọ̀ yẹn ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Napoli wọ́n ti kọ́ síbẹ̀ o báyìí wọ Scott McTominay tó o báyìí lórí ọ̀fẹ́ láti tọwọ́ bọ̀ ìwé àdéhùn tuntun pẹ̀lú wa ó ṣeéṣe ká fi ọ́ ṣe balógun o nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Napoli nìyẹn ṣé mọ́tò yẹn ṣé àmọ́ pé téèyàn bá nílò gbogbo téèyàn bá nílò yóò fi bẹ́ẹ̀ ibi ọ̀rọ̀ dé dúró lápá bẹ́ẹ̀ bí Alex Scott McTominay tó bẹ́ẹ̀ gbà láti tọwọ́ bọ̀wé àdéhùn tuntun àbá àfàìmọ̀ kó méjì pọ̀ ní òdì balógun èyí nínú ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Napoli èyí ò lápá bẹ́ẹ̀ ẹ jẹ́ nǹkan èsì fẹsẹ̀wọnsẹ̀ eléyìí tó wáyé lókè ọ̀sẹ̀ ẹnìkan ní kí n má kà á kí ló dé ẹjẹ́ ń kà á yẹ́sà ẹjọ́ ẹjẹ́ ń kà á ara tí wọ́n ara tẹ́ ẹ fẹ́ ń kà náà ni ẹjẹ́ ń kà á ara tẹ́ ẹ fi ń pè mí lórí ìròyìn eré ìdárayá ni ẹjẹ́ ń kà á ẹjọ́ náà ẹjọ́ wọ̀nyí ni àwọn èsì ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tó wáyé lópin ọ̀sẹ̀ jákèjádò ilẹ̀ Europa nínú ìdíje Spanish La Liga Elche àti Mallorca àmì ayò méjì sẹ́yọ kan Espanyol délé fọ̀rọ̀rọ̀ Getafe náà wọ́n mọ́lé àmì ayò méjì sẹ́yọ kan ni o ikọ̀ Levante ó bójú rí lo bíẹ́dò jẹ́ àmì ayò mẹ́rin sí méje Osasuna jẹ́jú Girona àmì ayò kan sódò ikọ̀ Valencia lu Sevilla mọ́lé àmì ayò méjì sódò ìdíje ti German Bundesliga ikọ̀ Bayern Munich ó fìyà jẹ Union Berlin àmì ayò kan sódò ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Parma ìdíje Italia Serie A òun àti Cremonese kojú ara wọn Cremonese náà wọ́n mọ́lé àmì ayò méjì sótò Juventus àti Sassuolo àmì ayò kọ̀ọ̀kan wọn jọgbá ikọ̀ TSC Milan ó bójú Torino jẹ́ àmì ayò mẹ́ta sí méje nínú ìdíje líìgì àgbọ̀jẹ̀ ìyẹn torílẹ̀-èdè England ìdíje ti English Premier League lọ́jọ́ àbámẹ́ta ó yábọ̀ ló ṣe ṣẹlẹ̀ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Brighton àwọn tó jáwé àkìwọ́wọ́ fúnkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Liverpool àmì ayò méjì sẹ́yọ kan ó ní wọ́n fi bojú wọn jẹ́ lápapẹ̀ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Fulham ó fìyà jẹ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Burnley àmì ayò mẹ́ta sẹ́yọ kan nìyẹn o ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Leeds United òun àti Brentford àmì ayò òdòdó ó ní wọ́n jọ lórí ọ̀fẹ́ láti lápapẹ̀ ní pápá àṣẹrẹ Goodison Park ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Everton wọ́n tó lùlù ogun sẹ́tì Chelsea ṣe mọ́tàn yẹn orin wo ni wọ́n kọ èèyàn sí ìlú ogun tí wọ́n lù sétí Chelsea ẹgbẹ́ orin eléyìí dáadáa o composed by èkejì mi Kẹ́hìndé mi ọba ọlọ́tẹ̀ òun ló kọ orin yẹn ó wá fi sọwọ́ sí èmi Táyé October sport pé kí n yà lò lónìí ṣe é ti gbọ́ ẹ lé lọ òun ló máa pa Chelsea orin tí Everton lùlù sí lọ́jọ́ sátidé náà ẹ lé lọ òun ló máa pa Chelsea Rosinho ni ó fìyà jẹ Chelsea bẹ́ẹ̀ bá lè lọ Rosinho ni ó fìyà jẹ Chelsea o ẹ lè lọ orin tí wọ́n kọ sí ti kọ Chelsea náà àwọn alákòóso Chelsea àwọn náà ti wá jókòó báyìí pé yẹsà ẹ jẹ́ ìwò bóyá olùkọ́ni ní ó bá ti ajẹ́ lóòótọ́ kó wá tó di pé yóò kó akú nílé ológo kó wá lọ ní ológogoro ẹ jẹ́ wà kankan ṣe sọ́rọ̀ rẹ̀ bó tiẹ̀ jẹ́ pé àwọn kan nínú àwọn ìgbìmọ̀ alákòóso èèyàn níkọ̀ Chelsea àwọn ní ó dáa ẹ fi bọ̀bọ̀ ilẹ̀ ẹ jẹ́ ó parí ìsáàná káwọn tó máa ṣẹlẹ̀ sórí ọ̀rọ̀ ayé ẹ̀ after all lẹ́yìn ọ̀rẹ́ yẹn
mẹ́ta àmì ayò mẹ́ta sódò ó ní kò ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea ó ní wọ́n fi ṣubú yakata world champion doni yẹ̀yẹ́ àdúgbò èèyàn ní Goodison Park nìyẹn o ìyá mẹ́ta sódò ó lójú everybody bá pọ́n wálé ojú pọ́n roro ẹni rẹ̀ lọ Chelsea lọ wọ́n ń gbomi àjà lólólóló ọ̀rọ̀ sàti yíwọ́ lápá abẹ bẹ́ẹ̀ bá wá ara wọn Chelsea ẹ kí ọ lápá abẹ yẹn bẹ́ẹ̀ bá fẹ́ kí ọ ẹ má sún mọ́ wọn o kí Greeting mọ́ dìgbàjúmọ́ yín lọ bẹ́ẹ̀ bá ti ní ọlọ́ọ̀kan ẹ ṣáàjúwọ́ ẹ̀rẹ́rìn músẹ́ sí ọ kẹ́ ẹ sọ pé world champion Alhaji Musiliu Ọlálérè ẹ pẹ̀lẹ́ ẹ fìyà parí àwẹ̀ wọ́n tún fìyà sínú fún yẹn Ọlọ́run ó ṣàánú wa Alhaji borí pé olóòtú sara agbára tó gbé Chelsea dùn gbogbo faglo ẹ kú ojúmọ́ lápá abẹ ilé ẹrù 60/120 bàmí ọmọ abúlé sówó ẹ̀ẹ́dẹ̀ pẹ̀lẹ́ ìyá ti jẹ́ kíkùn yín ó wọlé kọ́lọ́run ó ṣàánú nẹ bẹ́ẹ̀ bá wà rè ṣèyí fàlẹ́yà ṣèyí Chelsea owó bàbá kómi ọkọ̀ ya kọ́mẹ ọmọ ìyásẹ̀lẹ̀ ó ti ń bẹ̀ mí láti jẹta pé kí n tiẹ̀ mọ́ ka rìsọ́ọ̀tì yẹn mo ní mo ti gbọ́ mi ò ní kà ẹgbẹ́ tí mo ti kà ní bẹ́ẹ̀ bá bá rè fálọ́dún ọ̀làdì púpọ̀ ògolúwa owó bàbá Michael mímọ́ ara àwọn Chelsea tí mo mọ̀ náà ní òkè bẹ́ẹ̀ bá rọ̀wọ̀ lúmọ̀tẹ́ Christopher di game ara àwọn Chelsea náà ní òkè ó kọ gbogbo wọn tiẹ̀ wá ń sábà mi lórí làárọ̀ ẹ̀ ilé ẹ̀ òkè bàmí kéde ẹbọ kàǹkà owó bàbá òkè olówó orí ọkọ̀ tó yàn àtinúkẹ́ Canada àti ń pe nọ́mbà bàbá látàná not reachable not available ṣé lórí ìyá 30 ẹ̀yà àgbàfọ́ lọ ó ti wáyé náà ó dá lánàá oníkálukú kọ̀lẹ́ẹ̀tì níṣẹ́ wíkẹ̀ndì yóò dáa fún ní kinní kan ó dá bó ló ṣe ṣẹlẹ̀ ìyẹn lánàá ẹjẹ́ sáré káwọn àfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé ń bẹ kó tó di pé wọ́n bọ̀ sọ́dọ̀ àwọn olùyànnàná ìròyìn sì pọ̀ lọ́wọ́ mi lánàá ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Sunderland wọ́n wá Sunderland lọ pápá àṣeré wa wọ́n wá káwa mọ́bẹ̀ ìyà ò tó yà láyé ẹ̀nà mi àdá kò tiẹ̀ sígbà táwọn ò ní sáàkì olùkọ́ni wa nǹkan fojú olúwa rẹ̀ rí rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ ni ikọ̀ Sunderland ó wá fìyà jẹkọ Newcastle mọ́lé àmì ayò 2-0 kan òun ló bá dé lábà bẹ̀ Aston Villa bójú West Ham jẹ́ àmì ayò 2-0 ikọ̀ Tottenham Hotspur àwọn gbàlejò ọ̀ràn Nottingham Forest sínú àwọn mọ́lé àmì ayò 3-0 ló bá dé lábà bẹ̀ nínú ìdíje ti Spanish La Liga ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barcelona wọ́n fìyà jẹ Rayo Vallecano àmì ayò 1-0 Celta Vigo ó fìyà jẹ Deportivo Alaves àmì ayò 3-4 ó lọ irọ́ o Deportivo Alaves fìyà jẹ Celta Vigo àmì 3-4 ní Athletic Club òun àti Real Betis àwọn kojú ara wọn àmì 2-0 ló bá dé ikọ̀ Real Madrid ó fìyà jẹ Atletico Madrid àmì ayò 3-2 nínú ìdíje tí FA Cup Carabao eléyìí tí àyín tí gbogbo yín mọ́ sínú àbí abala àṣekágbá wáyé lánàá ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù bá òkú ìṣe òtá ọjọ́ kú lọ́jọ́ ọ̀sẹ̀mẹ bẹ́ẹ̀ bá rí wọn kí wọn ẹjẹ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ọ̀nàrẹ́bù ọ̀kẹ́ ẹjẹ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ níbo ni ti bẹ̀rẹ̀ o ó wá ṣe mí kàmẹ́kàmẹ́ àbí ti ẹ̀ mọ́ sọ̀rọ̀ débẹ̀ ni orí kéke ni mo ti gbọ́ ó dáa lẹ́yìn ò bá sọ̀rọ̀ débẹ̀ yóò bí àwọn kan ná yóò sì dùn máwọn kan ọ̀nàrẹ́bù àrìnká ọdún ayọ̀ bẹ́ẹ̀ bá rí wọn kí wọn bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ rí àrò Gunners mo ní kẹ́ẹ̀kì dáadáa asolomẹ́kò láti Federal House títí tó fi dé Federal Poly Road ẹni mo ní ẹ̀ mọ́ kí dáadáa bẹ́ẹ̀ bá wá bá ń rè ókè bẹ́ẹ̀ bá rí àwòsè yìí làṣàṣà aláṣẹ Mana Food tó kárí ayé ẹni mo ní kẹ́ẹ̀ mọ́ kí òun náà àwọn Gunners tọkàntọkàn náà Gunners kú bẹ́ẹ̀ òun padà bọ̀ ojoojúmọ́ là ń mọ̀ yàn sí àwọn Arsenal àpọ̀ lọ́dọ̀ mi o àmọ́ kí n mọ̀ ti bẹ̀rẹ̀ ṣé ẹ bá ń rí Honorable Ìṣẹ̀lẹ̀ Adédèjì Adésọ̀kan mẹ́sẹ̀jì mi tó ti wà ń bọ̀ sí wọn látàná yóò ti lé 200 bàbá kan kà ní mọ́ mi lójú ní èmi ọlọ́tẹ̀ kí aláàdé jòjè lè ebi mẹ́rin lẹ̀ láàbẹ̀ gbà ó ti wá di ẹyọ kan ti bọ́ ńbẹ̀ lánàá àwọn sọlájà wo Lúsìndú Èkìtì wọ́n rún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal lánàá o abala àṣekágbá àmì ayò 2-0 ó ní ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Manchester City ó ní wọ́n fi bojú Arsenal jẹ́ ọpẹ́lọpẹ́ ẹni kò Orili ní tí mo fi ṣàdúrà lẹ́ẹ̀kan náà pé bẹ́ẹ̀ ṣe ń jáde lọ ẹ̀ ní rogun Orili torí pé Orili òkúta àdènà ni fúnkù Arsenal lánàá 2-0 òun Arsenal àfipáná ó ti bọ́ lánàá o ibi ẹgbẹ́ tèmi ti ń gbafẹ́ tí wọ́n ti ń gba mẹ́dà sọ̀rọ̀ Ọlọ́run ò ní jẹ̀bi ó bá wọn gba ọwọ́ lásán àdébẹ̀ ṣe ń gbẹ̀fẹ̀ Arsenal lánàá wọn àbẹ́ ṣe ń gbẹ̀fẹ̀ fún Man City lánàá wọn kàn ń bọ àwọn agbábọ́ọ̀lù Arsenal lọ́wọ́ ni ẹ̀yin ẹgbẹ́ ọwọ́ ti yín kẹ́ ẹ máa lọ ẹ̀ kúkú yàn ẹ̀ yanjú tẹ́lẹ̀ náà èrò yín kọ́ ní gbẹ̀fẹ̀ ẹ̀ ságbà kẹ́ ẹ máa lọ lápá abẹ ojú àwọn olùyànnàná bọ́ àbí ojú àwọn olólùfẹ́ wọn ó bó lánàá ẹ bá ń pe bàbá Ògúnlẹ́yẹ o ẹni mo ní kẹ́ ẹ mọ̀ kẹ́ ẹ sálà àáfíà làwà bẹ́ẹ̀ bá rí Akínlábí Adéwálé náà
kò wá lónìí kò wá lónìí jọ bí ojú yín wọn béèrè náà ẹ ń polówó ọjà tí ń bá lọ tí ń bá dé àwọn sàábẹ́ ti jókòó báwo ló ti ṣe jẹ́ gangan àwọn ọ̀rọ̀ tá a pẹ̀ kẹ́lù ó pọ̀ díẹ̀ ẹ jẹ́ ń dókè lọ́ọ̀ mú padà bọ̀. ìgbà tó gbá ní ṣèbálẹ̀ àgbọ̀n mi ìran kọ̀ǹkọ̀ tó kọ̀ǹkọ̀ ní ṣèbálẹ̀ odò Midas Hotel irú kan ṣọ̀wọ́n láwùjọ òkúta ẹyẹ tí ó ṣe bí ọ̀kẹ́ òsì nígbó ẹja tí ó wọ àrògìgbà lójú òsínlálẹ̀ odò kìnìún olólà jùlọ bá ẹranko mo débẹ̀ mo bá a bẹ́ẹ̀ àyíká tó fọkàn ẹni balẹ̀ ìgbàlejò tó múnú ẹni dùn iná mọ̀nàmọ́ná oníwákàtí 24 láì ṣẹ́jú rárá yàrá tó tutù fọkàn ẹni balẹ̀ pẹ̀sẹ̀ oúnjẹ àjẹgbádùn máwọ̀ ẹni dán àjò bí ilé táwọn tó fẹ́ ìfọ̀kànbalẹ̀ tí ń gbádùn ara wọn ààyè wà láti ṣe conference ayẹyẹ àwẹ̀jẹwẹ̀mu ìpàdé iṣẹ́ àti ètò lóríṣiríṣi 15 to 19 Midas Avenue along University Road Adó Èkìtì nípínlẹ̀ Èkìtì láwà Midas Hotel ọ̀gá ni ẹ jọ̀ọ́. ojúlówó yàtọ̀ sí gbàrọ̀ gùdù irú èyí ò wọ́pọ̀ lágbègbè yìí àwọn nǹkan èlò tí fini lọ́kàn balẹ̀ ohun gbogbo tẹ́ ẹ fẹ́ ń bẹ lójú kan nílé ìtajà G Favour multi-concept global venture kò sí èèyàn tí ò nílò ohun tí G Favour ń ta yálà ní bọ́ndù ni tàbí lẹ́yọyọ alára tó tà àbí fúnra ẹni lọ́wọ́ tí ògùn pa generator television fridge deep freezer washing machine microwave blender water dispenser AC lóríṣiríṣi ó pọ̀ ńlẹ̀ ní G Favour multi-concept global venture àwọn ẹ̀ṣọ́ ilé bí àga àti tábìlì bí àfihàn ọba àwọn iná tó rẹwà lọ́pọ̀ kó ọ̀yọ̀kú chandelier àwọn electrical àti electronic materials náà gbẹ̀yìn industrial ladder àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ó pọ̀ ńlẹ̀ jọ kódà tó fi mọ́ solar panel inverter àti battery ẹ kàn sí G Favour multi-concept global venture ní nọ́mbà 21 Okesa street Adó Èkìtì àti nọ́mbà 8 ojúmọ̀ṣẹ́ erégùrù Adó Èkìtì ẹ máa pe 0803 385 6500 tàbí 0903 054 4860 G Favour multi-concept global venture gbogbo tẹ́ fẹ́ ń bẹ nílẹ̀ lóní bìbà. Àlàyé ẹja ọsàn ló ń bọ̀ yìí o. ọmọ see her backside everything just dey shake. ọyọ kan òun ni a máa ra gabo ọmọ ẹlẹ yìí o orin tí mo ń wò ni. my backside dúró tí ń bọ̀. ọmọ ẹlẹ wá sí ibà ìjọ. fi mí lẹ̀ leave me o. ẹ wo lẹ́ ń dánwò ẹ̀yin ọmọdé wọ̀nyí mo díjú ó yẹ fílẹ̀ kíá. ẹjọ́ please rescue me. bára ẹ̀dá sóhun jàre oníwọ̀kuwọ̀ ọmọ ṣé aṣọ ló wọ̀ yìí àbí àkísà. ọ̀rọ̀ wa dọwọ́ ẹ̀yin òbí wà yìí ẹ jẹ́ ká ṣe ojúṣe wa bó ti tó àti bó ti yẹ ká kọ́ àwọn ọmọ wa lọ́kùnrin àti lóbìnrin nípa bí wọ́n ti lè gbégbé ayé tó nítumọ̀ lórí ìrìnsí wọn ibi tí wọ́n jẹ̀ sí àwọn tí wọ́n jẹ àtọ́n tí wọ́n mu bí wọn ò ṣe ní wọṣọ níwọ̀kuwọ̀ àti irúfẹ́ ọ̀rẹ́ tí wọ́n bá ń bá rìn tó fi mọ́ kíkọ́ àwọn ọmọ wa ọkùnrin nípa bí wọ́n ti lè máa bá wọn obìnrin ṣe láwùjọ tí ò sì ní dọjọ́ iwájú kí wọ́n máa ṣìwàwù láàárín ìlú iṣẹ́ dọwọ́ yín o Midas Radio 90.5 FM Ládó Èkìtì ló ń ṣí wa létí pé ìwà ọmọlúàbí ló yẹ ká máa wu káwùjọ wa ó lè dáa. ẹ káàbọ̀ padà lápá tibẹ̀ ojúmọ́ kára kéde káàsàkán just like àmẹ́lì ọ̀ràn èmi gángan lọ́mọ ọ̀pọ̀ fún yọyọ dágbà ròyìn lẹ̀ ọ̀rọ̀ ń gòmí láàárọ̀ yẹn jẹ́ ń sọ òkè Thompson Tèmítọ́pẹ́ Thompson Tùráyà olórin highlife èèyàn níjẹ̀ Èkìtì àwọn ti Gunners nìyẹn o Gunners jẹ́ Èkìtì ẹ pẹ̀lẹ́ bẹ́ẹ̀yàn bá gbóni fún Thompson Tùráyà lóde sọ́la ìkọkúkọ ní okọ̀ ńbẹ ẹ̀yà ajé ó di bíi Wednesday nítòsí àwọn ará abilànà ó lékè ó kọjá àfẹnusọ bẹ́ẹ̀ bá gbóni fún Thompson ẹjọ́ di bí ọ̀túnla ṣe ara rẹ̀ ó ti balẹ̀ ń táìmù yẹn ṣe ti gbọ́ pẹ̀lẹ́ Thompson Tùráyà àwọn Gunners ń jẹ́ Èkìtì náà ẹ pẹ̀lẹ́ o nǹkan ò ní ṣe yín kò ní ṣe mí yẹn ọmọlúàbí Èkìtì òkè ìtò ọkọ yìí ó dẹ̀ mórí mi wú ó yá ju kíní yẹn sí mi ní WhatsApp mọ̀jà mọ̀ káàpù ẹ̀ lápá bí lọ́jọ́ sí mi ní WhatsApp ọmọlúàbí Èkìtì kí ló ṣe lè ti ràn kí ló ṣe lè ti ń garàn ó fẹ́ wo tẹ́mi àti ẹjọ́ ń sọ ọmọlúàbí Èkìtì èmi láwo ìwọ láwo nẹ̀gẹ́rẹ́dò lọ́gbẹ̀rì ó yá ju kíní yẹn sí mi WhatsApp ò ní sórí ibú inú mi dùn ara mi yá gágá ẹ jẹ́ ID mẹ́sẹ̀gì yẹn ó lè ti sáré wọ WhatsApp ó lè ti wọ Facebook lọ́dọ̀ rẹ̀ kó lọ́ọ́ mọ̀ wà kí mo ti yá ID ẹ̀ ó ti wọ ọmọ mi ọmọlúàbí Èkìtì media officer àwọn ọmọ mi wọlé mo kí ọ ta lélẹ́yìí ẹ jẹ́ kí àwọn olùyànnà ẹ bá ń fi ọwọ́ rọ́ bàbá wọlé ẹ fi ọwọ́ rọ́ wọn sẹ́gbẹ̀ẹ́ ẹ bá ń fi ọwọ́ rọ́ sẹ́gbẹ̀ẹ́ ẹ bá yẹ sà ẹni tá a fẹ́ rí ti dé o
wọ́n bọ̀ náà ti lọ́rọ̀ kò sí yàrá ẹbí yẹn bá gbé yànnà náà dọ́dọ̀ yín lónìí wàhálà lèyàn gbé dọ́dọ̀ yín o màá kàn fẹ́ káwọn èèyàn orí ojú yín ni yẹ́sà ẹni tẹ́ ẹ bẹ́ẹ̀ rí ti dé o ẹ wá dúró lẹ́yìn ẹ̀ka ẹ máa bọ́ Facebook o ẹ wá wo ẹni ẹ bẹ́ẹ̀ rí wọ́n fọwọ́ rọ̀ bàbá wọlé ni bọ́ sẹ́yìn kámẹ́rà wọ́n fọwọ́ rọ̀ nkú wọlé ni ẹ máa bọ̀ wá wo aráabí àwọn aráabí ti dé ọ̀gbẹ́ni débọ́lá àtó bàbá ẹ jẹ́ wọ́n fọwọ́ mú àga àbí tẹ́ ẹ jókòó sí nǹkan rí ẹni bí wọ́n ṣe ń fi kán mọ̀ lọ rèé ṣubú ọ̀gbẹ́ni gbẹ̀ngàn ọmọ ní yìnyín ẹ̀gẹ́dọ̀ ẹ̀yẹ kí àwọn ará lé. a kí àwọn olólùfẹ́ nìkan ní Midas rò pé àkójúmọ́ àdẹ̀kójọmọ́ ogun oruli bẹ́tò àníri o lọ́sẹ̀ yìí. àwọn ológun orili àti bẹ́tò ọlọ́run ní járe ọ̀gbẹ́ni débọ́lá àtó bàbá ẹ kí àwọn ará lé. a kí gbogbo ẹ̀yin tẹ́ ti mú kalẹ̀ tó tọmọ àtàtì kò tí ì ṣe bá lẹ̀ tó ìwà ni táwọn fi mú rẹ́rìn sí i. láti tún fetí tí o fetí kó tèmi yóò yẹ yín kò ní yẹ lẹ̀ gbogbo àwọn tí wọ́n sọ orí pápá di ibùdó ẹ̀sẹ̀ mọ́ lọ́wọ́ ní weekend akínyìn o yóò yẹ yín kò ní yẹ lẹ̀ ní ọjọ́ ajé tówó tọmọ àtẹ̀kù tí ì ṣe bá lẹ̀ tọrọ kú fọ̀dẹ̀ wa kájé fi ọ̀dẹ̀ wa kó fi ṣe ibùgbé bàbá onífèrè ni lórí ìkànnì Midas Basọ̀run Démọ́lá tó bàbá. gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa rí Mr. orí ògbádé ọ̀run ògbá mẹ́dà tẹ́ ẹ bá wa mú ọ wá ẹ ṣé àdúpẹ́ o nǹkan bí aago 5:30 ni wọ́n jí mi bí mo sùn sí pé àwọn kan ń béèrè mi ń ta nígbà máa bóde àwọn ọkọ̀ ẹ̀sọ́rọ́ méjì báyìí mo rí ni wọ́n di ẹni ọ̀wọ́n pàpà kókó dé mi àtàlẹ́ lẹ́yìn wọ́n ní ó sọ pé òun mọ̀ mí ẹ bá ń taná sódà. èmi ti kọ́kọ́ rẹ́ nìyẹn lẹ́yìn kásítà. tí wọ́n fi kásítà rù bọ̀. wọ́n ní mega station náà tiẹ̀ kọ́ lọ já sí. náà ní arákùnrin bò lọ kó òun lọ Midas ó ti kọjá Midas. náà bá gbé débi. náà tún padà wá síbi pẹ̀lú. bí 4:30 kílẹ̀ yìí náà 1:30. mọ́tò tí ń bọ̀ láti wòròkó ló gbé mi. ló gbé yín ẹ sọ dẹ lọ ní 4:30 nídàjí ẹ lọ ṣiṣẹ́ olúwa olúwo ṣàgbára dọ̀tun. òru mọ́jú sì ní sẹ́wọ̀n. olúwo ṣàgbára dọ̀tun sẹ́yìn. àṣẹ wo bàbá. àṣẹ fẹ́nu ẹni tí ń ṣiṣẹ́ olúwa àṣẹ ó dà in short yáyù á wọ́n ti ru ọ̀gbẹ́ni orí ògbádé ẹ bá ń gbé microphone sẹ́nu wọn ẹ pẹ̀lẹ́ bó o lẹ ṣe arìnrìn yẹn. àwùsùbìlà yìí lẹ. fi àwùsùbìlà yìí lẹ. àwùsùbìlà yìí kò pé má nìyí. a ní ẹ fi àwùsùbìlà yìí lẹ. ó jẹ́ sí àwùsùbìlà tó yíyí sí kọ́ọ̀pù tó túmọ̀ sí pé àfáàfẹ́ kì í. ẹ pẹ̀lẹ́ bó o lẹ ṣe rìnrìn yẹn. mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé mo dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn bí èèyàn àtẹni bí ẹni tí wọn jẹ́ kí n bómi lọ Fasco alumílíọ̀n ló di jàlámì àmì mú nígbà tí àwòlùmọ̀tẹ́ Christopher ó di láwàní àti sultana ó di gbogbo ẹ̀ ó di kúkókó tẹ̀síbíyù tó wà lọ́wọ́ mi náà fi wọ́ mi jáde. ogun ayé yín ti bómi lọ nìyẹn. sà ó kọjá bẹ́ẹ̀. ẹ gba kọ́ọ̀bù dísà. mi ò mọ̀gbà tí ẹsẹ̀ mi yẹ̀ gẹ̀rẹ̀ lórí bíríìjì kó tó di pé wọ́n ṣàrí mi ní omi eréje tó bá pé wọn rí mi gbé yọ ìyẹn tá à ń sọ ẹ̀kọ́ làbá máa sọ o. láti àti kankan ló ti he mi bọ̀ káṣá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé omi ò gbé wa lọ. ó dẹ̀ wá wáyé bẹ́ẹ̀ ni o dúdùn lọ́sàn máa so nígbẹ̀yìn torí bó kọwọ́ ka àdán àdán ò fẹ́ rọgí. nínú kùránì. Mr. Àdán ẹ bá ń dá wọn padà sórí àga ẹ pẹ̀lẹ́sẹ̀ ti gbọ́ ọlọ́tẹ̀ gbogbo yín ẹ wò ó bẹ́ẹ̀ ṣe wá pọ̀ bàbá èṣù ẹ fẹ́ wojú ẹni ìyá jẹ tí èkú bọ̀rọ̀ ẹ sábà bẹ́ẹ̀ tó japa kú òun bẹ́ẹ̀ ẹ máa láìkì ẹ o 62 láìkì tó wà yẹn ò tẹ́mi lọ́rùn ẹ jẹ́ láìkì yẹn kó lọ dáadáa orí ọ̀fẹ́ bu olúwa ó ní kí n bó kí Mr. Akínlábí pé ẹ pẹ̀lẹ́ ọlọ́wọ́ fẹ́ lè ṣe àjẹmọ́ mo nírọ̀ o lè jájẹmọ́ àwọn ajájẹmọ́ bò làwọn ò ti rọ́tẹ̀ sí àjọmọ́ bífẹ̀tì ó ní ọ̀túnba ó ní bẹ́ẹ̀ bá wà káwárí bẹ́ẹ̀ jẹ́ kí Mr. Akínlábí wọ́n ní Akínlábí ó dúpẹ́ tó bá ń lọ lé yóò wá dúpẹ́ ó ti dúpẹ́ lọ́wọ́ àwọn ẹni bí ẹni tí wọ́n rescue rẹ̀ nínú omi ureje ọlásùnkànmí òkè ó ní kí n tilẹ̀kùn tó wọ studio kí n mọ̀jà Akínlábí ó sá lọ ó ní torí ó lè sá padà bí ó ti ń bọ̀ Emmanuel Olúwasínà èwo lẹ́rìn búbáì àjùmọ̀bí fẹ́mi ó ní yà ò dá la ó ní kí n wọ̀jọ́ Akínlábí bó ṣe rù láàrin 24 hours àwọ̀ ló mọ̀ tẹ́ ó ní one spanner lost orí ọ̀fẹ́ bu olúwa Akínlábí ó kọ̀lẹ́ẹ̀tì lónìí ó ní Ọlọ́run àwọn ọba yín fa Negredo àwọ̀ ló mọ̀ tẹ́ ní bẹ́tò ní lé ọbọ̀ lẹ́yìn yìí o kọ́lọ́n ti ẹ̀ sànú ni ó yàrá lẹ́nu pé ikọ̀ Chelsea wọ́n ní ato neto keto topoto rito gbogbo tòtòtò tí wọ́n ní tó ẹyọ kan ó sì fìyà jẹ gbogbo wọn bẹ́tò nìkan ó sì bá yé bíi tó bíi mẹ́fà tí Chelsea ní ó bá yé gbogbo wọn jẹ́ tó túbọ̀ sí pé bẹ́tò is a superior to
to other to nínú ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea ẹ bá fẹ́ sọmọ yín ní tò ẹ yà sọ ń bẹ́tò bẹ́tò tó yàtọ̀ sí nẹ́tò ó yàtọ̀ sí àtò àti àwọn tò yòókù ẹ kò jù bẹ́ẹ̀ lọ apá àbọ̀ ni a ti bẹ̀rẹ̀ ẹjẹ́ á bẹ̀rẹ̀ láti lé àárọ̀ òní ìròyìn kan bóde láti inú ọkọ̀ Èkìtì United ajá àbálẹ̀ ni yàjó ni ẹjẹ́ bá igbákejì balógun fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Èkìtì United Rahim Quadri abá akẹ́dùn o torí ìròyìn bóde láàárọ̀ yìí pé Rahim Quadri pàdánù bàbá rẹ̀ abá akẹ́dùn ọlọ́ọ̀bà mi aláwòrábí yóò ṣekú ní ìsinmi fún bàbá ọmọ rẹ̀ ni ó gbẹ̀yìn gbogbo wa ní iwájú tí bàbá dojú kọ kò ní bàjẹ́ ẹ̀yìn tán fi sílẹ̀ ọlọ́ọ̀bà mi aláwòrábí yóò dì mọ́ Rahim Quadri onígbàkejì balógun bọ̀dá kọ́rọ̀ mi onígbàkejì balógun fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Èkìtì United ìròyìn bóde láàárọ̀ yàjó ni pé ó pàdánù bàbá rẹ̀ ọ̀gbẹ́ni Démọ́lá tó bàbá ọ̀rọ̀ lórí ilé. wọ́n ní kò sẹ́ni tí ò ní kú tó kó bàbá ò ní dìgbòrò gbogbo wa làdágbádá kú àdúrà tàǹgbà ni pé ká mọ̀ fọjọ́ lọ́jọ́ lọ kẹ́dùn púpọ̀ láti orí ọ̀dàn Midas ní apá bí pẹ̀lú Rahim Quadri fún bó ṣe pàdánù bàbá ẹ̀ a gbàdúrà pé gbogbo ohun tí bàbá fi lẹ̀ kò ní dìbàjẹ́ a sì ní fọjọ́ lọ́jọ́ lọ. àmín ó dà kò ní jù báyẹn lọ ẹjẹ́ àfihàn lóní bébélé ń já ẹnìkan bí mi pé ṣé yóò wá agbábọ́ọ̀lù lọ́jọ́ Wednesday ìyẹn kù sọ́wọ́ olùkọ́ni àti agbábọ́ọ̀lù fúnra lára rẹ̀ ẹjẹ́ àmọ́ ohun tó máa ṣẹlẹ̀ èèyàn lápá àbí yẹn ó dá pápápá ọ̀gbẹ́ni Gbẹ́ngàn Ọmọnìyí Negredo nínú ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Abakaliki FC ẹ̀dá pa Abakaliki Èkìtì United ó kojú lọ́jọ́ Wednesday ọ̀rọ̀ kan dàbí ọ̀rọ̀ lópin ọ̀sẹ̀ ọ̀rọ̀ ẹ ti fa lọ́gbọ́lọ́gbọ́ ṣùgbọ́n ẹni tó jẹ́ bí ọ̀gá àgbà nínú ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Abakaliki àbí àkọ́míṣánná fún ọ̀rọ̀ ètò ìdàgbàsókè ọ̀dọ́ àti ọ̀rọ̀ eré ìdárayá kọmíṣánná ti bóde wá ṣàlàyé ọ̀rọ̀ pé bọ́ọ̀rọ̀ ṣe rí kọ́ ni ẹsẹ̀ ń sọ yìí o ọ̀gbẹ́ni Richard Idike òun ló kọ kọmíṣánná kí ló ṣẹlẹ̀ gangan ìròyìn jọ́ máa yí a pé àwọn òṣìṣẹ́ elétò ààbò kan wọ́n ń fi sìnkú òfin wá olùkọ́ni ikọ̀ Abakaliki Star Plus Aniesta Chubike wọ́n ń fi sìnkú òfin wá kí lórí pé kíni wọ́n ní wọ́n kẹ́fìn pé olùkọ́ni yìí àti àwọn ìgbìmọ̀ kan wọ́n ń yọ pàṣẹ lórí owó àwọn agbábọ́ọ̀lù ẹ mọ̀ tán pé ń pàṣẹ kẹ́ẹ̀ka máa yọ bí pàṣẹ pé agbábọ̀ ẹ máa yọ percentage lórí owó wọn kí ló lè fà gangan wọ́n ní àjọ tó mójútó ọ̀rọ̀ sísanwó olùkúmọ̀kúmọ̀ àti ìwà àbàjẹ́ mi nípínlẹ̀ Ebonyi àwọn ni wọ́n ń wá olùkọ́ni kí kódà wọ́n ní wọ́n wà lọ pápá àṣẹrẹ pa Ngile Oruta tó wà ní ìlú Abakaliki pé àwọn àrẹ́sì ẹ̀ ní o àwọn àrẹ́sì fún dandan ni gbogbo àsìkò tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ kò sí kọmíṣánná ńlẹ̀ ó lóun wà ń lu Àbújá ó nígbà tó ń padà dé òun lọ sí ọ́fíìsì àjọ ìpè ẹgbọ́ wọn láwọn tó ń bá mi sọ pé àwọn ò mọ nǹkan kan pa ẹ̀ ó lóun bá kú òpè bóyá àhesọ ọ̀rọ̀ ni ó nígbà tó di ọjọ́ kejì wọ́n tó gbé ọkọ̀ dé pé àdéṣe olùkọ́ni must come to our station láti wá aṣọ tẹnu ẹ̀ pé a gbọ́ pé ẹ̀ yọ pàṣẹ lórí ọ̀rọ̀ owó àwọn agbábọ́ọ̀lù wọ́n nígbà tó tún yá táwọn agbábọ́ọ̀lù bẹ̀rẹ̀ sí ní kàn ẹ tún gbé kúrò lórí pàṣẹ ẹ wá kúkú sẹ́gbọ́dà ètò àfi máa yọ percentage 50-50k láàmú yọ lórí owó gbogbo yín ṣùgbọ́n kọmíṣánná ni òun ti tẹ̀sẹ̀ bọ ọ̀rọ̀ yìí ó lóun ti pe àwọn agbábọ́ọ̀lù kan sẹ́yìn pé ó yá ẹ wá ṣe lóòótọ́ ni pé àwọn agbábọ́ọ̀lù sọ pé rárá wọn yọwọ́ àwọn pé rárá kò sóòótọ́ nú ọ̀rọ̀ pé fúdí èyí náà táwọn agbábọ́ọ̀lù tọrọ kan tó ti ní òsóòótọ́ ńbẹ kò sóòótọ́ ńbẹ náà nìyẹn ọ̀gbẹ́ni Gbẹ́ngàn Ọmọnìyí Negredo ẹ já bójú wo ọ̀rọ̀ yìí ṣé bí ajá ò bá rí ṣé ajá máa gbó bí àjọ tí mójútó wà àsowó olùkúmọ̀kúmọ̀ àti wà bàjẹ́ mi nípínlẹ̀ Ebonyi bí wọn bá rí sọ́sẹ́sẹ́ kan máa fi sìnkú òfin máa fi áńkọ́ọ̀fù àti màrí àdúdú máa fi wá olùkọ́ni Abakaliki FC kí. Atọ́kùn lákọ̀ọ́kọ́ náà ọ̀rọ̀ yìí òpin sí ọ̀nà méjì ìgbà tí olùkọ́ni Abakaliki yìí ó ṣe ṣe gbà tó dé sínú kọ́ yìí pé bóyá àwọn agbábọ́ọ̀lù tó ṣe kíni tó fúnra ẹ̀ mú wá nínú kọ́ tó ṣe kíni tó ti ń bọ̀ tó jẹ́ bíi bóyá bíi agent fún bóyá àwọn ló ṣe kíni ló ń yọ pàṣẹ lórí owó wọn kíní dẹ̀ atọ́kùn agreement ni o ìgbà tí mo fẹ́ mú ẹ wá nínú kọ́ tí mo ti ń bọ̀ pé máa bọ̀ nínú kọ́ tí mo ṣẹ̀ wà bóyá màmá yọ 10% 20% agreement ni pé ṣé o gbà olùkọ́ni kò sí wàhálà kò béwu dé mo gbà
bóyá kíní tó wáyé kíní ó tó bá ń pa àwọn agbábọ́ọ̀lù lára pé owó egan ò tó wa ná gan ilé tẹ́ wá ń yọ egan sí kíní ó dàbí ó ti wá ń pọ̀ jù bóyá gbàdá wọn ṣe kíní àwọn náà yẹ bàbá jáde síta tán ń pariwo èmi rí i pé ó lè má kan gbogbo àwọn agbábọ́ọ̀lù tó wà nínú kọ́ yìí èmi rí i pé ó ṣeé ṣe pé àwọn agbábọ́ọ̀lù tó yẹ pé olùkọ́ni fúnra ẹ̀ gangan bóyá àwọn agbábọ́ọ̀lù tó yẹ pé òun fúnra ẹ̀ gangan ló ní wọ́n ọ̀ọ́ ìgbà tó ń bọ̀ láti inú kọ̀ọ̀kan bóyá agbábọ́ọ̀lù tó ṣe kíní tó lọ mọ́ láti inú kọ̀ tó ti kúrò ńbẹ̀ wá sínú kọ̀ tó hẹ̀ wá bóyá àwọn ni kíní ìṣe kíní tó kàn èmi rí i pé nígbà tó agbábọ́ọ̀lù kan sẹ́yìn pé wọ́n ní rárá o kò kan tọ̀dọ̀ wọn èmi rí i pé àwọn agbábọ́ọ̀lù tó yẹ pé olùkọ́ni fúnra ẹ̀ gangan tó ní àwọn ni kíní ìṣẹ̀lẹ̀ sátọ́kùn. Ọ̀túnba mo ń bọ̀ ná ibi ìròyìn o tí àdẹ̀kẹ́dò ti tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé bóyá wọ́n tiẹ̀ bóyá ti ríròyìn ọ̀hún tẹ́lẹ̀ ni torí abala àbìkan ròyìn sọ pé àwọn bí agbábọ́ọ̀lù 12 kan tán kó wá láti inú ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Enugu Rangers ó ní ọ̀rọ̀ yín láti pínlẹ̀ Enugu ẹnu mi àgò àwọn láti pínlẹ̀ Enugu náà ti kọ́ àwọn agbábọ́ọ̀lù wa pé àwọn ló fẹ́ẹ́ dàbí ẹni pé ọ̀rọ̀ ọ̀hún kàn jùjùjù bẹ́ẹ̀ ọ̀gbẹ́ni. tá a bá wo ikọ̀ agbábọ́ọ̀lù tá à ń sọ yìí àti bí kọmíṣánná ṣe sọ̀rọ̀ a lè fi gbogbo ẹnu sọ pé ó ti fìdí ẹ̀ múlẹ̀ pé ikọ̀ yìí ìjọba ló ní ó túmọ̀ sí pé kò sí ọ̀nà tó yẹ kí owó agbábọ́ọ̀lù kó wá dọ́wọ́ akọ́nimọ̀ọ́gbá tó yẹ kó fi dé ọwọ́ agbábọ́ọ̀lù láti àpò ìjọba àbí àpò àwọn tó wà ní ìṣàjà àwọn tó ń sanwó yìí àkọ́kọ́ ni pé tó bá jẹ́ pé akọ́nimọ̀ọ́gbá fẹ́ gba pàṣẹ lọ́wọ́ agbábọ́ọ̀lù tó mú wá agreement láàrin wọn ni tó túmọ̀ sí pé àwọn kan ti fọn mú síta ó ṣeé ṣe kó ẹpọ́n ti dún kòkò máwọn tó fọn mú síta pé tí wọ́n bá lọ bèrè lọ́wọ́ yín tẹ́ bá lọ sọ pé yín tẹ́ gbé síta yìí bẹ́ẹ̀ lórí a máa fowó sí júwèé lé fún ẹ ló ṣe dàbẹ́ ni pé wọ́n á bí wọ́n pé àwọn yọ owó wa o ìyẹn ló yẹ kán túṣu dé sàlẹ̀ kòkò kan wá díẹ̀ dáadáa because ó ṣeé ṣe kán rún mọ́ bí kan pé táàsì làwọn ń yọ lórí ẹ̀ ó dẹ̀ níye tí táàsì jẹ́ ìjọba ló dẹ̀ máa yọ táàsì kan ṣe akọ́nimọ̀gbá ló wà ní cháìtà wọn pé òun lòún wá lọ bá wọn fi san táàsì so ní tèmi rí ni pé akọ́nimọ̀gbá ti lè dúnkokò máwọn tó dàbẹ̀ ni pé ó fọn mú síta pé wọ́n ti yọ owó wọn so nǹkan kan wà tó wà níbẹ̀ tó yẹ pé wọ́n tí ì jẹ́ kí á mọ̀ àwọn tó bá dẹ̀ ti jẹ́ pé wọ́n lọ bí wọ́n ṣe sọ pé wọ́n yọ owó wọn suffering and smiling ni nǹkan kan wà nídìí ẹ̀tọ́ ẹ̀kan wọ́n túbọ̀ túṣu dé sálẹ̀ kókó so èmi rí gẹ́gẹ́ bí ẹni pé tí ò bá ṣe akọ́nimọ̀gbá ló jẹ́ agent fún wọn because tó bá jẹ́ akọ́nimọ̀gbá ní agent àbí manager wọn because àwọn akọ́nimọ̀gbá kan wà tó yẹ pé àwọn náà ni manager agbábọ́ọ̀lù tán mú wá àwọn ni agent ẹ̀ gbogbo ohun tó bá ṣe pé à ń sign paper à ń ṣe akọ́nimọ̀gbá yẹn náà ló máa kó wọn kiri so ìtẹ́mi rí ni pé nǹkan kan sì wà ń bẹ̀ tó yẹ kí àwọn arábí kan wá díẹ̀ dáadáa. ọ̀gbẹ́ni Gbẹ́ngàn Ọmọnìyí Negredo agreement or no agreement ǹjẹ́ ó jẹ́ nǹkan tó tọ̀nà fún olùkọ́ni láti máa gba pàṣẹ lọ́wọ́ agbábọ́ọ̀lù ẹni ǹjẹ́ ó jẹ́ nǹkan tó tọ̀nà ìdádùn òṣèlú o ǹjẹ́ ó jẹ́ nǹkan tó tọ̀nà fún olùkọ́ni kan láti dúró gẹ́gẹ́ bí agent fún agbábọ́ọ̀lù ìwọ lolùkọ́ni ikọ̀ o tún wá ní agbábọ́ọ̀lù nínú ikọ̀ yẹn tó jẹ́ agent ẹ̀ ǹjẹ́ ó tọ̀nà ẹja fojú lámẹ̀ẹ́tọ́ wò sọ́tọ̀nà sáà gbọ́ orílẹ̀ òkèrè pé olùkọ́ni Jose Mourinho ó ní agent agbábọ́ọ̀lù kan torí Nàìjíríà gbogbo ọmọ tí yín ní máa ń wá bàbá mò ń gbọ́ yín. atọ́kùn kò síbi tán ṣe kíni tán ti ń ṣòro ẹ̀ kò tọ̀nà èmi rí i pé ó dàbí kíní ó wọ́pọ̀ ní Nàìjíríà rádá ibù gan ní Áfíríkà bíi South Africa bíi Egypt aláwọn ọ̀rẹ́ náà tán ṣe kíni tán gbá bọ̀ bẹ́ẹ̀ tó gbá àdẹ̀gbọ́ pé olùkọ́ni ni agent tiwọn ṣùgbọ́n ní ti Nàìjíríà yẹ atọ́kùn ó dàbí pé kíní ó wọ́pọ̀ dáadáa èmi dẹ̀ rí i pé kíní ó dàbí pé àwọn bíi líìgì onípele kejì ní kíní ṣe kíní ló ti máa sábà ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀ sí ẹ jẹ́ ká wo àwọn tó jẹ́ bí tó ń gbá bíi National League tó jẹ́ bí Nigeria League gangan a rí pé kíní kò wọ́pọ̀ láàrin wọn àkàtà ẹ̀ gbọ́ rí ṣùgbọ́n ní ti àwọn bíi NNO àwọn bíi NNA yìí ó kíní ó ṣe kíní ó wọ́pọ̀ tó wẹ́ pé ti Abakaliki tó ṣẹlẹ̀ tó sọ̀rọ̀ jáde là gbọ́ a rí ibi tó ti ṣe kíní àwọn tó ìpínlẹ̀ tó súnmọ́ wa gan ní bí táwa yìí gan tó ṣe kíní tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n tó gbé àwọn náà àṣírí tí dàbí kò tí jáde síta ṣùgbọ́n a rí i pé atọ́kùn kìíní ó dàbí. ó jáde ẹ̀dọ́wọ́ bò ní mò ń gbọ́ yín. èmi ò mọ̀ nípa yẹn so èmi rí i pé ó dàbí kìíní ó wọ́pọ̀ ní ìpele kejì Nàìjíríà League atọ́kùn. pé bí ọmọ yẹn náà ibi ojú ó ti tó yín ọ̀tọ̀ ní tẹ́lẹ̀ ń bẹ̀ bẹ́ẹ̀ bá dé ta bí ẹ ti mọ̀ pa àníírí yín wò ẹ wà á káwọn ti yín bẹ̀ ẹ̀yin nu Ọlọ́run ẹ sá mọ̀ fọ́ gbogbo ẹ̀ lórí pọ̀ kó bá wá yá àmújọba bú ẹ bá wà gangan sọ̀rọ̀ ara wa mẹ́wọ́n sọ pé ilé ìtìjọba ń dánwò nú ọ̀rọ̀ kékeré ni o ṣé ẹ ráwa àwa tá a ti lórí ọ̀fẹ́ àti ìdẹ́jọba yìí tá a sì wà ń pè pépele bí a bá débẹ̀ á ṣe tó burú ju gọ̀pẹ̀rẹ̀ pé kékeré wọn fi ọ sí o ti sọ̀rọ̀ ẹ̀dùn olówó òjijì olówó ọ̀sán gan ọ̀ká wọn agbábọ̀ ẹ̀jọ̀ máa sáwó oṣù àwọn kan ẹ wo ẹ̀yin tẹ̀ mọ́ fomi ara ẹ̀tẹ̀jẹ̀ ara yín wo Nàìjíríà National League
kí lẹ sọ. èyí ọjọ́ ajé mo ní kẹ́. kò sọ̀rọ̀ èbùrẹ́ ń bẹ̀ àwọn tí kàn fi omi ara àtẹ̀jẹ́ ara wọn wo Nigeria National League NLL lèmi ń bú o because wàá lọ bẹ̀ pẹ̀lú tẹ́ńsán pé ikọ̀ mi ni ó gbọ́dọ̀ jáwé olúborí ọmọ Ìbàdàn ni mí mo sàpẹrẹ ni o mo sọ̀pọ̀tì shooting tọkàntọkàn olùkọ́ni kò sì jókòó síbì kan yóò máa fi yín pawó ikọ̀ tó lọ sọ̀pọ̀ tọkàntọkàn máàsì tó yọ wẹ̀nì yóò wà lùsì ó wà mọ́ dákú seré ẹ̀jẹ̀ rẹ̀ ó máa lọlẹ̀ ẹ̀yin ni mo mọ̀ blame o akẹ́tọ̀ mi wá Michael Bọ́lárìn wá ok mò ń bọ̀ wá kà nǹkan tó kọ ẹnìkan sọ nǹkan kan lẹ́ẹ̀kan ó ní kí njọ́ bí bá parí ètò Prince Ọlájídé Ọ̀tẹ̀gà ní mọ̀ lọ ó ní tí bá parí ètò kí njọ́ Ọ̀pẹ́ni Akínlábí lọ hospital kí wọ́n lọ yá blood pressure wọn wò ó ní torí kíní ọ̀wọ́ ti lọ ok pápápá ẹjọ́ sáré lọ orílẹ̀-èdè Morocco ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù USM ọjà Ọ̀gbẹ́ni Débọ́lá àti bàbá pápápá wọ́n ní kí agbábọ́ọ̀lù wọn Issa Ndiaye kó mọ̀ relé lórí pé ó fi èrò ọkàn rẹ̀ hàn lórí ìdájọ́ tí àjọ CAF gbé kalẹ̀ ẹ gbọ́ ibi èmi mọ̀ nítawọn Yorùbá máa ń sọ ni pé àbálẹ̀ èèyàn kó dànù èyí èrò ọkàn rẹ̀ ló sọ sóye ó le tó báyìí Ọ̀gbẹ́ni Débọ́lá àti bàbá. tá a bá wo bá a ṣe fẹnu lù lẹ́yìn ọ̀sẹ̀ tó kọjá a ti sọ pé ó dàbẹ̀ ni pé n tó sì máa ti tó wà lẹ́yìn ọ̀fà ojú òjé lọ lórí ọ̀rọ̀ AFCON tó kọjá lọ àti Morocco àti Senegal tá a bá wo àwọn tó ń sọ àwọn ẹ̀hónú náà tó ń sọ ẹ̀dùn ọkàn wọn lórí tó ṣẹlẹ̀ á jẹ́ pé àwọn tó ń sì máa fìyà jẹ àbáwọn tó yìí máa tìmọ́lé lọ́nà àìtọ́ àbí táwọn fi ẹ̀tọ́ wọn dùn wọ́n sì pọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀ so ìtẹ́mi tí Ndiaye tó sọ èmi ò rí in tó burú jù ń bẹ̀ because ọ̀pọ̀lọpọ̀ ló wo pé àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé lọ́lọ́kanòjọ̀kan ó dàbẹ̀ ni pé ó máa domi tútù sáwọn olólùfẹ́ lọ́kàn láti pé ìdíje míì gan wọn sọ pé ẹja tó lọ AFCON wo là ń lọ ẹjẹ́ da àtomi àti kíníkẹ́ da gbẹ sọdún kẹfì AFCON lẹ̀ so ìtẹ́mi rí tó sọ yẹn kò tí ì pọ̀ jù tabaníkàwó ó dàbẹ̀ pé ó ti ń lọ́wọ́ kan nú táwọn èèyàn fẹ́ máa dúnkokò mọ́ ẹ̀tọ́ àwọn èèyàn so ẹ̀tọ́ ẹ̀ ló sọ gẹ́gẹ́ bí olólùfẹ́ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Senegal in tó sọ yẹn a sì lè sọ pé kò tí ì pọ̀ jù àwọn èèyàn ń sọ ilé tó jù bẹ́ẹ̀ lọ gbogbo àwọn tó ti jẹ́ legend nǹkan tó ti gbá bọ́ọ̀lù sẹ́yìn tó dẹ̀ bu ẹnu àtẹ́lu kínní torí pé lérò tí yín bí ní tí mo fẹ́ yọ gan ni pé lórí lẹ́dọ̀ tí yín báyìí ó dàbí ẹni pé bígbà tí USM ọjà tí wọ́n máa fọwọ́ ọlá gbá Ndiaye lójú. àwọn fọwọ́ ọlá gbá lójú ni wọ́n dẹ̀ fọwọ́ tẹ ẹ̀tọ́ ẹ̀ lójú so ó ṣeé ṣe kóun náà gbé gbèsè pé kíní ẹ̀tọ́ òun ni òun lè sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Senegal. freedom of speech. yes. ok ọ̀gbẹ́ni Gbẹ́ngàn Ọmọníyì Negredo àjọ CAF ti ní kí ló ń jẹ Sadio Mane kó gbé MVP ọwọ́ rẹ̀ wá o wọ́n lábúrò yín Ibrahim Dias ló ní pé kì í so. atọ́kùnrin àkọ́kọ́ rẹ̀ mi rí i pé àtìgbà tí ọ̀rọ̀ pé kàn gba AFCON lọ́wọ́ Senegal yìí tó ti ṣẹlẹ̀ àgbàdo tó mọ̀ pé oríṣiríṣi ọ̀rọ̀ àṣekínni àti padà ṣẹlẹ̀ èèfù gan ṣe kàn sì gba ẹni tó gba golden glove kàn sì wàrà gbà lọ́wọ́ kan ní kan lọ gbé fún bóyá wàǹbalì náà padà lọ sí lọ gbé fún. èmi rí i pé àti ẹ̀rọ àlegbà ọmọ orílẹ̀-èdè Morocco ló gbà asọ́lé Morocco ló gbà golden ìyẹn ti lọ èmi rí i pé atọ́kùnrin kan tó ṣẹlẹ̀ yìí kan tó ṣe kíni tó ti lójú gbà ni báwo lẹ ṣe gbà ṣé ẹ gbà tán wo àwọn tó wà ní agbọnú gbà tán fẹ́ mú most valuable player tí wọ́n wò dáadáa ni àbí ọjọ́ kan náà kàn tẹ̀ déédéé jòkó pé ẹ̀ ń ta fẹ́ mú lélẹ̀ èmi rí i pé kíní wọ́n ṣàfẹ́ jẹ́ kí gbogbo ọ̀rọ̀ káfí kan táwọn olùkọ́ni òkè òkun tó ń sọ nípa Áfíríkà nípa ìdíje AFCON wọ́n fẹ́ jẹ́ kó ṣe kíni kó ṣe mọ́ wa lára. ó dà agbẹjọ́rò kan tó mọ̀ nípa eré ìdárayá sport lawyer lórílẹ̀‐èdè oríṣiríṣi Poland kan ló ti sọ̀rọ̀ pé ọ̀rọ̀ tí àjọ Senegal gbé lọ wájú káàsì yìí pé ó ṣeé ṣe kó japa kan jàmọ́ fún ọ ó ṣàlàyé ìdí ẹ̀ nígbà ò bá dọ̀la àmọ́ ọmọyàn bó ti ṣe sọ̀rọ̀ òun tán Senegal jáde sí padà pé náà wàhálà bí àjọ káàsì ò bá dá àwọn láre àwọn ó sì ṣe tó wà nù àwọn olóyìn ní kí ló wà nù yẹn wọ́n sọ tó wà nù wọn o á sọ̀yàn náà lọ́la ẹ̀jẹ̀ àfihàn lẹ̀ ó yẹ ẹ̀jẹ̀ ń dẹnu kọ Chelsea Jorel Ato ó ti ké sáwọn olólùfẹ́ òpè ẹ fọkàn balẹ̀ ẹ ní sùúrù ọ̀rọ̀ yóò tí ì lé tó gbogbo bẹ́ẹ̀ ṣe mú i ẹ̀jẹ̀ àmọ́ ṣé díẹ̀díẹ̀ o lóòótọ́ àwọn ti pàdánù fẹsẹ̀wọnsẹ̀ 4 léra wọn báyìí dẹ́dẹ́ mi àwọ̀ ẹ ní sùúrù Ọ̀gbẹ́ni Akínlábí Adéwálé ẹ̀yin ò wá ní ẹ mọ́ sọ̀rọ̀ ti yín Ọ̀gbẹ́ni Démọ́lá tó wà bẹ̀ yín mo fẹ́ pé òjè ẹ má bínú ọ̀kan lára àwọn wọlé máa ń pè ní àwọn tí wọ́n bá dẹ́ṣẹ̀ nínú òfin ṣé culprit àbí culprit àbí kẹ́ ẹ máa ń pè culprit ara àwọn culprit rẹ̀ òun náà jáde sọ lára àwọn tí wọ́n nà ká lébù sínú kan Chelsea pé ṣe èèyàn ìwọ gan wà lára tí ń fìyà jẹ wá ó wá jáde sọ̀rọ̀ pé káwọn olólùfẹ́ sì ní sùúrù
sórí ìgbà tẹ́mi wọn bá tó bọ́ ọ̀rọ̀ àtò ṣé káwọn olólùfẹ́ ní sùúrù àbí sùúrù ti tán lé onísùúrù báyìí ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin lórí ara wọn rí wínì ọ̀sẹ̀ kẹrin rèé tí Alhaji Musiliu ti rí wínì kan. ó kàn dùn yàn pé àkókò tó lọ bọ́ sí pẹ̀lú gbogbo àdúrà tí bàbá ṣe nílé àdúrà ń gbà wẹ̀ àmọ̀pádùrà ti gbà ṣùgbọ́n kò gbà lọ sọ́dọ̀ Chelsea kò gbà lọ́dọ̀ Chelsea bóyá kẹ́ lọ tú àwẹ̀ kẹ́ tú another 30 yàn fúnra yín ó ṣeé ṣe kẹ́kọ̀ọ́ sójú mímu kó tó di pé sáà tẹnubẹ́po ní tèmi rí ni pé ní tó gbìyànjú àti tẹnubọ̀ lọ́dọ̀ tiẹ̀ ó rí sọ gẹ́gẹ́ bá a ti sọ lẹ́ẹ̀kan àkọ́kọ́ ni pé ikọ̀ àwọn olómi aró ikọ̀ Chelsea èyí kò tí ń ní sùúrù wọn dá sùúrù mọ́ wọn so tó bá sọ pé ní koríta pé káwọn èèyàn kan lọ kú tẹ́ǹpà kan lọ ní sùúrù kan fomi tútù lò ó túmọ̀ sí pé tíkẹ́ẹ̀tì tán ti rà for the rest of the season ń bo ni kí wọ́n fi ìgbàgbọ́ wọn sí ẹlòmíì tí ń gbé tibítibí orí tíkẹ́ẹ̀tì ló ti rí orí tibítibí ló ti rówó tí fi ra tíkẹ́ẹ̀tì tí fi ra jẹ́sí tí ń pin so ìtẹ́mi rí ni pé ìyẹn tó sọ yẹn kò ń ṣe gbogbo èèyàn ló lè gbà á ó dẹ̀ dàbẹ̀ pé kú dẹ́ ká tó so kóra mú advice yẹn kó mu sápò báwọn Chelsea náà bọ́ ní sùúrù kò sí tó fẹ́ ṣe àkọ́kọ́ ni pé sákọ̀nìmọ̀gbá tí mò ń tó ń ṣe alọ́dún mẹ́fà tán gbélé Rosemary lọ́wọ́ ó pọ̀ jù so ń sìn báyìí ọ̀rọ̀ ti gba sùúrù náà tọ́wọ́n bá ní sùúrù kò sí tó fẹ́ ṣe ṣùgbọ́n tọ́wọ́n bá gbà wọ́n lámọ̀ràn tọ́wọ́n bá tẹ̀lé oníkálukú náà sì máa fomi ìlú at the end of the day ni bọ̀ kéèyàn kan wá jáde kó wá sọ pé ẹ ní sùúrù ni ẹ̀wọ̀n lé kéèyàn gba kámú lòun gba kámúkámú wọ́n ti gba kámú ní sísìn because bíi mẹ́rin lùsìn yẹn ti pọ̀ léraléra sùúrù náà máa sọ pé kán ní sùúrù náà lè yanjú ẹ̀ sùúrù náà máa sọ pé kán ní at the same time wọ́n nílò láti pe akọ́nimọ̀gbá sípàdé ìrònú àtàwọn agbábọ́ọ̀lù pé kí là á ṣe táàfin ní pàdánù ilé tó ń bọ̀. àwọn olólùfẹ́ fẹ̀hónú wọn báyìí wọ́n bẹ́ẹ̀ ni gbẹ̀ngàn ọmọ nìyẹn ọmọ àbíkó náà ṣé ìfẹ̀hónú wọn ló kàn. àtọ́kùn èmi rí i pé lóòótọ́ ìkan tó kàn nìyẹn torí tán bá ní pé kán jòkó pé kó olólùfẹ́ má ṣe kankan máa wò pé olólùfẹ́ ṣe kíni wọ́n sì wà lẹ́yìn wa wọ́n sì ṣe kíni wọ́n sì ní àǹfààní àti máa wá sórí pápá káwọn bá wò bọ̀ èmi rí i pé ìkọ̀ṣẹ́ ti kọ́kọ́ kó kíní kù gbáyìí pàtó ṣe kíní kọ́kọ́ sáàkì Maresca èwo ni Balógun ti ṣàtẹ́yẹ kíní tẹ́ lọ gbà èmi rí i pé Sunday school teacher ó yẹ kán farabalẹ̀ dáadáa kán gba olùkọ́ni tó yẹ kíni tó mú yányán ẹ̀ẹ́dá káwọn àwọn tó wà nù kọ̀ṣẹ́sì gan atọ́kùn nígbà ìgbà Chelsea ń jẹ́ Chelsea àwọn ọ̀pọ̀lọpọ̀ agbábọ́ọ̀lù yìí ìfù gan wọn lè jẹ́ bọ́ ìkọ̀ṣẹ́sì ńgbà yẹn èmi rí i pé àwọn management yìí atọ́kùn táwọn bá tètè wá ìkànṣe sí ọ̀rọ̀ kọ̀ṣẹ́sì tèmi wò yìí kíní dẹ́ dàbí pé Man United wá 5 straight winning àwọn fẹ́ gún 5 léra Chelsea náà fẹ́ lose 5 léra àwọn ènìyàn àkọ́kọ́ débẹ̀ èmi sì rí i pé ó ṣeéṣe fún Man United Chelsea káwọn tètè lose 5 tiwọn ju ti Man U lọ èmi rí i pé àwọn management atọ́kùn kan tètè múra kan tó pa Chelsea àti Man U Ọlọ́run tó pín wọn níyà kan túkọ̀ èyí kan tutù. ó dà akẹ́tọ̀ mi wá Michael Bọ́lárìn wá ní ó jẹ́ tó bani lọ́kàn jẹ́ o jẹ́ olùkọ́ni ṣe jẹ́ǹtì kíni kàsí mọ́ ó ní ká máa wọ kíni o ó ní í ṣe àkóbá fún dàgbàsókè àwọn agbábọ́ọ̀lù àwọn òun ò bá rò àjọ NFF kí àwọn gan tètè gbé ìlànà kalẹ̀ tí àwọn football agent lórílẹ̀‐èdè Nàìjíríà kàn máa fowókọ́ lẹ̀ bí àwọn agent bá ń fowókọ́ lẹ̀ pẹ̀lú àjọ NFF yóò tètè tú àṣírí pé olùkọ́ni ni wọ́ kí ló tó bá dé di sẹ́ olùkọ́ni pé kájọ NFF sì gbé ìkìlọ̀ kalẹ̀ pé olùkọ́ni tí àwọn bá ti kẹ́fín pé ìtún sẹ́jẹ̀ǹtì agbábọ́ọ̀lù tí ẹ bọ̀ ọ̀nà ó pàdánù sàtífíkẹ̀tì ẹ̀ ó mú kan ni o ìtàkìtọ̀ mi wá Bọ́lárìn wá sọ lójú òpó Facebook nìyẹn ok àwọn olùmọ̀tẹ́ ní kí àjọ káàfù kí wọ́n tètè declare state of emergency ó ní gbogbo àwọn ọ̀rọ̀ tí ń jáde báyìí ó ló ti fẹ́ máa lé o ó ti fẹ́ máa lé ok ó ní ọ̀gbẹ́ni Atóbaba Olúmọ̀tẹ́ ní ẹ mọ́ sọ̀rọ̀ àwọn lè sọ̀rọ̀ bí wọ́n dúró ni wọ́n lè gbẹ ẹ̀yìn akúmọ̀mọ́júdì ẹ̀jà kò tẹ́ mọ̀ rẹ̀ Olúwafẹ́mi Ìjàdọ́là ní ọ̀pọ̀lọpọ̀ North African country ni wọ́n máa ń ríra wọn bí Ọlọ́run tó bá ti dọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ó ní àjọ káàfù lòún rí bù ó ní ṣe bí Morocco ti sọ rí pé àwọn ò sí lára wọn bọ́ ti sọnù ó dà ọ̀rọ̀ sì kú ó sì kú bí ok ẹ jẹ́ sáré wo Enzo Fernandez Enzo sọ nǹkan kan lẹ́yìn ìgbà wọ́n fìyà panu lọ́wọ́ Everton wọ́n bí Enzo léèrè pé kí ló tó ṣẹlẹ̀ lónìí ó ní kò yé òun ó ní kò yé òun ọ̀gbẹ́ni Gbẹ́ngàn ọmọ ní Negredo ó ní gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù àwọn nǹkan kan wà táwọn ò lè dá sí ó ní torí ilẹ̀ tí ò bá sojú ẹni sú èyí rí òkun bẹ̀ ó ní ṣùgbọ́n ìbéèrè tóun bí ara àwọn ni pé Enzo Maresca tó fún àwọn ní pattern tó fún àwọn ní gbogbo identity tí àwọn nílò ó ní àwọn alákòóso sì gbàṣẹ lọ́wọ́ rẹ̀ lọ́sàn kan òru kan ó ní ibẹ̀ yẹn gangan lógun àwọn ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ó ní ẹ má jà àtàrà wa ó ní Maresca ń gbà tó dọ́dọ̀ tàwọn ó lá identity ó ní pátá ó bá wọn ṣe gbá bọ́ọ̀lù kojú ìkọ̀kan àwọn ti máa ń mọ̀ ó kú ọjọ́ méjì mẹ́ta káwọn tó gbá bọ́ọ̀lù ní ṣùgbọ́n lélẹ́yìí
nígbà àwọn bá dórí pápá ni kó sọ̀sẹ̀ mọ́tò bá pé ẹ sáré síbi ẹ sàsọ̀hún ní kò tí ẹ wá yí òun gan mọ́ báyìí ọ̀gbẹ́ni Gbénga ọmọ ní ìnẹ̀gẹ́dù òótọ́ wà nú ọ̀rọ̀ Enzo àbí Enzo ń sọ̀rọ̀ based on àjọṣepọ̀ tó wà láàrin wọn àti Maresca ṣe mọ̀ pé lára àwọn agbábọ́ọ̀lù tó close jùmọ́ Maresca ń gbà yẹn Enzo wà nú wọn. Atọ́kùn kì í ṣe pé ó ń sọ̀rọ̀ torí pé wọn àti Maresca jẹ́ bí ọ̀rẹ́ mi nú èmi rí i pé atọ́kùn ẹni tó máa mọ Maresca dáadáa á rí i pé olùkọ́ni tó yẹ kí ni ká gbé fún ni ìfún ẹ̀jẹ̀ káwo ìdíje tí Chelsea gbá pẹ̀lú kọ PSG gbà tí Maresca wà ń bẹ̀ ẹ̀jẹ̀ káwo ilé tán gbá gbà tí literature ti ṣàṣe kí ni tó wà ń bẹ̀ á rí i pé kí ni ó ṣe kí ni ó yàtọ̀ gidi ẹ̀jẹ̀ káwo ìdíje tí Chelsea gbá pẹ̀lú kọ Everton ọgọ́ Sunday ọgọ́ Saturday atọ́kùn á rí i pé kí ni ó jìnà síra kéé pé ìkọ̀ṣẹ́ sínú kéé pé wọ́n gbá bọ̀ ṣùgbọ́n kínní pátá yìí kò rílì yé wọn dáadáa ẹ jẹ́ ká wo Cucurella tó yẹ pé tẹ́lẹ̀ Cucurella ìgbà tán gbá pẹ̀lú kọ Barcelona ní díje Champions League a rí pé Cucurella tó yẹ pé ó ṣe kínní ó tan lọ́lẹ̀ gidi ni ẹ jẹ́ ká wo Cucurella láyé olùkọ́ni tán gbà ayé àtọ́kùn kò mú jẹ́sì fún rárá èmi rí i pé lóòótọ́ nìkan tí ẹ̀sùn sọ pé ìgbà tí Maresca wà ń bẹ̀ wọ́n á ti mọ máa ṣe gbá bọ́ọ̀yì ọjọ́ méjì ọjọ́ mẹ́ta síwájú pẹ̀lú olùkọ́ni tán ṣe gbà ayé àtọ́kùn. ó dà ẹjẹ́ lọ́nà ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United ọ̀gbẹ́ni Gbénga ọmọ nìyí ṣé ẹ wo bọ́ọ̀lù Man U Bournemouth penalty tí ó ṣẹlẹ̀ sí Diallo ni ikọ̀ Man U ní àwọn ògbẹ́jọ́ lọ́jọ́ PGMOL ló wá ṣàlàyé ìdí tí adarí ayò fi mú penalty fáwọn sí penalty. atọ́kùn kì í ṣe penalty. kí ló dé. kì í ṣe penalty ẹni tó bá wo ọ̀gbẹ́ni Bọ́lá tó bàbá yẹ wo bọ́ọ̀lù. ẹni tó bá wo bọ́ọ̀ yìí a rí i pé èmi rí i pé lóore tèmi ni o patọ́kùn pé kì í ṣe penalty yàmọ̀ pé penalty bíi méjì ló ṣẹlẹ̀ nínú ìdíje yẹn eléyìí ti kún wà náà mú eléyìí tí Maguire kan ó bọ̀dà ṣẹlẹ̀ tí adára yóò ṣe kí ni tí ó mú ti Diallo yìí èmi rí i pé lóòótọ́ a máa wo kíní gbà mí pé bóyá adára yóò ń gbà mí pé kíní pé bóyá tó bá fọn tó bá adára yóò báyìí àwọn penalty kan lè wà ó ṣe kí ni tá a mú tèmi á fọn tèmi ó ṣe kí ni tèmi ò ní mú ṣùgbọ́n èmi sì rí i pé atọ́kùn níwèé tèmi rí i pé bọ́ọ̀ yẹn kì í ṣe penalty atọ́kùn. rí bíi penalty. mi rí bíi penalty. ọ̀gbẹ́ni Gbénga ọmọ nìyí wàláì penalty. ẹ mọ̀ jà tara wa jẹ mo gbà pẹ̀lú yín pé àwọn adarí ayò káwọ́ jẹ pé tó bá ti mú penalty ẹyọ kan nù fẹsẹ̀wọnsẹ̀ wọn ì fẹ́ mú mi mà bóyá tó ṣe adarí ayò yẹn nìyẹn. a fẹ́ dàbí compensation. ṣùgbọ́n kò ó rì náà ebi wájú ẹ̀ báyìí lóye ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ó rì ó kàn mọ̀ọ́mọ̀ fílẹ̀ ni kò sófin tó sọ pé tó bá ti mú penalty ẹyọ kan wọ́n mú mi. even ti Maguire tó mú yẹn ẹ̀rí kó cause controversy. because ti Maguire níbi láti lọ confront yẹ pé n tó bá máa náà ló máa náà. Tikuwa nìkan ló mú. Tikuwa nìkan ló mú. so penalty ti Diallo yẹn adarí ayò nìkan ló lè ṣàlàyé ṣùgbọ́n káwọn máa yọ ti ní ó dà àwọn ń lọ ọ̀dọ̀ àjọ PGMOL ló ẹ wá sọ fún wa ní tó ṣẹlẹ̀ gangan ọ̀gbẹ́ni Dẹ́mọ́lá àtó bàbá kí ló ṣẹlẹ̀ lánàá ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal wọ́n fìdí rẹmi sọ̀rọ̀ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Man City ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní bú olùkọ́ni Mikel Arteta pé kí ló dé tó start ráyà ó ṣe jẹ́ Arrizabalaga ló start olùkọ́ni wa ní Arrizabalaga ló bẹ̀rẹ̀ competition yìí kò sí tó burú jù tó ń bá ní kó mú final ẹgbọ́n tí olùkọ́ni jẹ̀bi bó ti lo kẹ́pà lánàá ṣáájú ráyà. a lè sọ pé ó jẹ̀bi a lè sọ pé kò jẹ̀bi ìdí tó fi lè jẹ̀bi ni pé torí pé kò mú yẹ́sì fún àlè fún apàdà dá lẹ́bi tó bá mú yẹ́sì náà á wà on the praising side pé àwọn tó lò yẹn torí pé ó bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ but ní tí mo kọ́kọ́ rí ni pé ikọ̀ Arsenal lọ sínú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn pẹ̀lú ìbẹ̀rùbojo Man City pé bóyá lè lose tí a bá wo ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn láti bẹ̀rẹ̀ dópin ní especially ní àti the first 25 minutes títí wọ 28 minutes wọ́n dẹ̀ gbá Arsenal láì fẹsẹ̀ kan bọ́ọ̀lù láti 25 minutes wọ bí 27 28 minutes on gbasna síra ní Anfield so ìtẹ́mi rí ni pé láti first half lórí ẹ̀ pé ẹ̀kọ́ ti sojú mímu pé ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ó ṣeé ṣe kí Arsenal máa win ẹ̀ second half tún dé a tún rí pé wọ́n tún dominate pitch tí Arsenal bá gba bọ́ọ̀lù wọ́n lè lọ pass sọ́wọ́ ẹni tó wọ aṣọ blue instead red wọ́n rò pé ṣé jẹ́sí ti wá wọ́n ti wá kún gbogbo ẹ̀ ní red ni so ìtẹ́mi rí ni pé Mikel Arteta ṣe mistake dẹ́yìn rí nínú pè lágbà tá a bá wo àwọn kọ̀ọ̀kan tó ṣe wá kó wọlé létà ẹ wo táìmù tó gbé Foden wọlé fi Foden so ó ṣe gbé èèyàn méjì wọlé nígbà tí 80 something tó ti kọjá ló ṣe gbé èèyàn méjì wọlé pé bóyá miracle sì lè ṣẹlẹ̀ ó ti wá léètì àsàdẹ́n Man City wá fẹ́ fìdí fún wọn pé ẹja bá wọn tá àti ẹ̀ nílò góò mọ́ ẹja máa fẹ́ fìdí ni. ọ̀gbẹ́ni Gbénga ọmọ nìyí ní ẹ̀gẹ́dọ̀
atọ́kùn lákọ̀ọ́kọ́ náà nípa ti amúlé èmi rí i pé kò sọ̀rọ̀ lórí ẹ̀ torí kẹ́pà náà ló ṣe kíni òun ló bẹ̀rẹ̀ díje. tí olùkọ́ni yìí ṣe òun náà ní Pep Guardiola ṣe Trafford ló bẹ̀rẹ̀ díje yẹn òun náà ló tún mú tànà. ìkàtẹ́ mi kàn tẹ̀ rí ni pé olùkọ́ni Arteta ó kókò ẹ jẹ́ ká wo àwọn adé ẹ̀yìn centre back méjì tí Man City lò ọmọ Uzbekistan yìí àti Kusanov àti Ake ọjọ́ làkè ti gbábọ̀ kẹ́yìn àwọn atamátà sí tààtà tó tíwájú Kavati àti Lopez gó àkọ́kọ́ tó kọ́kọ́ lọ rí ṣáàṣì sórí yẹn tó wáyé pé tó lọ rí tọ́lá ẹ̀sẹ̀ tó ti lọ wọlé ni ó wá ṣe kékeré kí premier wà lórí Man City kásínà láti yàrá jí wọn bù ẹ jẹ́ ká wo Madueke gbogbo àwọn tó wà lọ́wọ́ wájú kásínà yìí àtọ́kùn even Madueke tó wọlé ó mèkì àwọn múfù kan ó mèkì àwọn impact kan èmi rí pé Arteta fúnra ẹ̀ gbà tí Mbappe gba yellow card ó yẹ kó olùkọ́ ti kíni kó ti yọ ó dẹ̀ rí pé òun tó ṣe kíni olúwa ní láti bá kẹ́ wọ́n wá olùkọ́ni kíni wàá mú Sẹ̀mẹ́yò olùkọ́ni Pep wàá mú Sẹ̀mẹ́yò ó wá ti sọ́wọ́ bẹ̀ pé Sẹ̀mẹ́yò kan fún wọn sábò lánàá wọ́n lọ fún ní Sẹ̀mẹ́yò kan wà wọ́n wọlé láti bẹ̀rẹ̀ pé ibùn kan olùkọ́ni Arteta gbà tó Sùnbí Mẹ́dì kò sí nínú máàṣì yìí. Sàkà ńkọ́ àwọn tí ò sí máàtì yẹn pọ̀ lánàá. èmi rí i pé olùkọ́ni ibùn sẹ́kọ̀ọ́ náà àbùkàn kí olùkọ́ni kí ló dílé fún. even lọ́dọ̀ nígun ti Man City kò sí ẹni Haaland kò sí ní màtì yẹn lánàá tẹ bá wo kò sí màtì yẹn ẹ wo goal tó lose consistently tó bá jẹ́ gbà tí ẹni Haaland sì ń jorúkọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yẹn goal ni wọ́n bí ó lose ẹ̀ lẹ́yìn àwọn ọ̀nà wọn with keeper gbàsọ́wọ́ keeper. ó dà ọ̀rọ̀ pọ̀ lórí ìfẹsẹ̀wọnsẹ̀ yìí àmọ́ sọ yòókù lọ́la yẹn sójú òpó fẹ́ èèyàn kan àbí méjì kábí ọ̀tọ̀ sọ ẹ̀lú ẹ̀kú ojúmọ́ ó ti re 09150905905 07041001905 ẹ̀kú ojúmọ́. ó yá pápá ẹ sọ̀rọ̀. orúkọ tèmi ni masaka láti Bàṣírí tó ń kí àwọn ẹgbẹ́ lóye tó wà lọ́dọ̀ yẹn sà. so nípa máṣe àná mo rí pé Arteta ló ṣe mistake gan mistake ó dẹ̀ pọ̀ gan. tó ń kó nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn sà. ẹ ṣé sà. ó dà ẹ ṣé ẹ̀lú ẹ̀kú ojúmọ́. pé ṣe àtẹ́jà ló ń pè láti ṣẹ̀. ó yẹ ẹ bá mi ta. kò sí ní ṣe ìkankan tí Arteta ṣe. àwọn Man City ju Arsenal lọ ni wọ́n dẹ̀ fi àgbà wọn ni. tó bí bọ́ọ̀ ṣe rí nìyẹn. ẹ̀lú ẹ̀kú ojúmọ́. ó dà ńgbà ó bá dọ̀la màá sọ èrò mi lórí ìfẹsẹ̀wọnsẹ̀ àti bí tí Mikel Arteta ti ṣe mistake ẹ̀yin tẹ́ ẹ ní ò sí mistake tó ṣe ẹ̀ ń sọ àwọn àṣìṣe ẹyọkà àbí méjì tólùkọ́ni yín náà ṣe lánàá Mrs. Olúwayẹmísí ọmọlẹ́wà jáyé ọba àkú ayẹyẹ ọjọ́ òbí o long life and prosperity gbé ọdún kan ẹ ti sọdún ilé ẹsẹ̀ mẹ́ Mrs. Olúwayẹmísí ọmọlẹ́wà jáyé ọba ọ̀gbẹ́ni Akínlábí Adéwálé tí orí wọn ò gbadé lánàá tọrùn ò padà gbà mẹ́dà wọ́n ní akínyìn o pé ẹsẹ̀ mi ìbógo ti ń jẹ́ tọ́lọ́ ó yẹ ẹja mọ́ lọlé Jacob Àbáyọ̀mẹ́ ọ̀gbẹ́ni Démọ́lá àtó bàbá ọ̀rọ̀ burúkú lẹ́gbẹ̀ẹ́ sọ ó ní Masdoman ó ní ọmọ tí ó kéré jùlọ tí ó bù sẹ́kún ní pápá àṣẹlẹ̀ Wembley kámọ̀ fi yàn lọlé kò sọ́mọ 16 years old tó sunkún ní Wembley rí lóòótọ́. ajá mọ̀ fi yún ṣe lọ kó má dàbẹ́ ni pé ọlẹ́yìn kò studio a kí gbogbo àwọn orí ògbàdé adẹ kí gbogbo àwọn world champion pé ẹ kú àfọmọnìyàn so Báṣọ̀run Démọ́lá àtó bàbá ni. Negredo lè ṣe yẹ̀yẹ́ ó ti gbowó lọ́wọ́ àwọn ṣèyí là kò jẹ́ orí yẹ̀yẹ́ ṣe yá mọ̀ relé. yòókù dọ̀la ọmọlúàbí jọ kò ní bàjẹ́ fún ẹ máa wọ díẹ̀ mẹ́ta wọ́n ti parí ètò. àṣọ ọmọ tó bá mi sọ ni. àmọ́ àbí lọ́wọ́ ẹ. ọ̀tún bá bẹ́ẹ̀ náà fàjẹ́mi náà ló kọ̀ mí o a pàdé bó bá di láago 8 àbọ̀ láàárọ̀ la ẹ jẹ́ mọ́ ṣeré ìdárayá dáadáa.